the God that is, the world that is to come. Amen. Praise the Lord. Praise the living Jesus. First and foremost, I want to thank God for the privilege I'm given to stand before all our mommies and daddy here this morning. I want to explain my sincere appreciation to our daddy and mommy in this house. I know daddy for long. I've been under his ministration. And I want to thank God that I'm part of their family. And they have been a serious encourager for me. To God be the glory. And mommy, may the Lord renew your strength in Jesus' name. You have been a blessing to generation. I pray God will take you far and wide for him in the name of Jesus Christ. And I want to thank God for this year Women of Destiny meeting. I pray this meeting will mark a turning point in our life in the name of Jesus Christ. Nobody shall recover from the impact of this year ministration in the name of Jesus Christ. Shall we pray? Our blessed Redeemer, I want to thank you for this hour of the day. We want to honor you, Father, for this great privilege to come before the throne of grace, that we may obtain mercy and find grace to help at the time of need. Lord, we receive the glory in the name of Jesus Christ. Amen. Thank you for the meeting that started yesterday. Thank you for the blessing you have released upon your children. Thank you, I want to thank you because as you continue this morning, you're going to do great and mighty things in our life in the name of Jesus Christ. Amen. Father, we pray that you will not keep us in darkness. Concerning your counsel for our life, concerning this program, in the name of Jesus Christ. Amen. Father, you will make yourself known unto us. And we shall live here transformed to the glory of your name and the shame of the devil in the name of Jesus Christ. Amen. Lord, as a man, I have nothing for your people. But Lord, take this vessel of yours to bless your children this morning. In the name of Jesus Christ. Amen. Thank you, Father. We bless you. Thank you, Jesus. We give you all the glory. Hallelujah. In Jesus' name, we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. Praise the Lord. Ẹ̀yin Olúwa lógo. I want to thank God again for the privilege. And I want to pray that these ministries are marched forward in the name of Jesus Mo fẹ́ Christ. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí fún àǹfààní tí mo ní láti wà níbí. Bẹ́ẹ̀ ni mo sì ń gbàdúrà pé lórúkọ Jésù ìjọ yóò máa tẹ̀síwájú. As you all know that the theme for this year conference is a servant of Christ. We are a sweet servant for Christ. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé àkòrí wa fún conference ọdún náà ni wípé àwa ni òórùn dídùn ti Kristi. But this morning, by the grace of God, Ṣùgbọ́n ní òwúrọ̀ nípa orí ọ̀fẹ́ the Ọlọ́run. topic I was given to speak on Ìkòrí tí wọ́n fún mi láti sọ̀rọ̀ nípa rẹ̀. is a sweet savor of Christ to them that perish. Àníṣe òórùn dídùn ti Kristi fún àwọn tí ń ṣègbé. A sweet savor of Christ to them that perish. Òórùn dídùn Kristi sí àwọn tí ń ṣègbé. I want to continue where mommy stopped yesterday night. Mo fẹ́ bẹ̀rẹ̀ láti ibi tí mọ́mì wa ti dánu dúró lálẹ́ àná. Bible says we are sweet savor unto Christ. Ìwé mímọ́ sọ pé àwa ni òórùn dídùn sí Kristi. But I want us to know this morning Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ ní òwúrọ̀ yìí. that there is nobody that became a sweet savor on his or her own. Pé kò sí ẹnikẹ́ni tó ń tìka lára rẹ̀ di òórùn dídùn. Many people today, they display a counterfeit savor. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ni wọ́n ní òórùn tó jẹ́ pé wọ́n rùn ó yàtọ̀ sí ti Kristi. It's a ayédèrú, Wọ́n counterfeit rùn savor. ayédèrú. And such savor cannot make impact in any life. Bẹ́ẹ̀ ni irú òórùn bẹ́ẹ̀ kò lè lápa nínú ayé kankan. When I check the Greek meaning of savor, Nígbà tí mo wo ìtumọ̀ tí savor jẹ́ ní òórùn dídùn jẹ́ ní èdè Gíríkì. it means a sweet smell, Ó túmọ̀ sí òórùn tó dára, òórùn a tó dùn. fragrance, Àníṣe òórùn tó dùn. a sweet smelling unto God. Àní òórùn dídùn sí Ọlọ́run. I want to say this as an introduction. Mo fẹ́ sọ eléyìí gẹ́gẹ́ bíi pé Everybody born into this world, gbogbo ẹni tí a bí sínú ayé yìí. we are born with a stinking and rotten savor. Àníṣe a bí wa pẹ̀lú òórùn tí ò dára rárá. In the book of Psalm 58 verse 3, Nínú ìwé Sáàmù orí kejìdínláàdọ́ta. Bible says the wicked, they are estranged from the womb. Ìwé mímọ́ sọ pé ní inú ẹ̀ṣẹ̀ ni a gbé bí mi. Láti inú ni ẹ̀bùrú ti ṣìnà wá.
That is from the womb you have gone astray. As soon as they were born, they were speaking lies. Bẹ́ẹ̀ ni bí wọ́n ti ṣe bí wọn, wọ́n ń pa irọ́. So nobody have the acceptable savor that can please God. Kò sí ẹnikẹ́ni tó ní òórùn dúdùn èyí tó lè wu Ọlọ́run. You may born in Christian family. A lè bí ọ sínú ìdílé That one onígbàgbọ́. cannot give you the automatic savor that Jesus can be pleased with. Àníṣe eléyìí ò lè fún ọ ní òórùn dídùn èyí tó lè tẹ Ọlọ́run Your lọ́rùn. father, your mother, they can be the minister of God, but that Bàbá rẹ cannot àbí màmá guarantee rẹ it. ó lè jẹ́ ìránṣẹ́ Ọlọ́run èyí ò lè fún ọ ní òórùn dídùn. We receive this savor by the death of Jesus on the cross. Àníṣe à ń lè rí òórùn yìí gbà nípa ikú Jésù lórí àgbélébùú. So where we got this savor Níbi tí a ti rí òórùn yìí. was where Jesus replaced his own savor with our stinking life. Àníṣe òun náà níbi tí Jésù ti gbé òórùn dídùn tirẹ̀ kalẹ̀ tó sì gba òórùn ìdìbàjẹ́ tiwa. Jesus became our substitute. Bẹ́ẹ̀ náà ni Jésù wá di arọ́pò fún wa. We receive his own savor A gba òórùn dídùn tiẹ̀. because it is only the savor of Jesus that can be acceptable to God. Nítorí pé òórùn dídùn Jésù nìkan ni ó lè ṣe ìtẹ́wọ́gbà ní ọ̀dọ̀ Ọlọ́run. That's what the Bible says in the book of Isaiah chapter 64 verse 6. It says, all our righteousness, all our savor is like a filthy Òun ló rag. ṣe sọ fún wa nínú ìwé Àìsáyà pé gbogbo òórùn wa gbogbo òdodo wa ó dàbí àkísà ẹlẹ́gbin. Some of us today, we are carrying the savor of Isaiah 64 verse 6. Ọ̀pọ̀lọpọ̀ wa lónìí ni à ń gbé òórùn tí ó wà nínú ìwé Àìsáyà yẹn sórí kiri. And up to this morning, Títí di àkókò yìí. our life did not make impact at all. Bẹ́ẹ̀ sì ni ayé wa ò lápa níbì kankan. May God help us in Jesus' Kí name. Ọlọ́run ràn wá lọ́wọ́ lórúkọ But Jésù. when Jesus went to the cross, Ṣùgbọ́n nígbà tí Jésù lọ sórí àgbélébùú. there was a great substitute. Àníṣe arọ́pò ńlá kan wà. Jesus removed his own sweet savor, he put upon us. Àní Jésù wá bọ́ òórùn dídùn tiẹ̀ ó gbé wọ̀ wá. So it's our own rottenness we are born with, we are grown with, he put upon himself. Òórùn ìdíbàjẹ́ tiwa ó wá gbé wọ̀. And all the judgment, all the penalty, all the accusation we supposed to receive our rottenness, he carried upon himself. Àníṣe ohun gbogbo ìdojúkọ ìjẹníyà gbogbo tó yẹ kí òórùn ìdíbàjẹ́ wa gbà Jésù gbé wọ̀. So we can't talk about sweet savor and forget about the cross. A ò lè máa sọ nípa òórùn dídùn ká wá gbàgbé àgbélébùú. I thank God for the conference of this year. Our daddy's convention, I was there when he was taking the message. It is finished. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àkòrí kọ́nfẹ́rẹ́nsì tọdún yìí. Níbi tí bàbá wa ti ń bá wa sọ̀rọ̀ nípa pé ó parí. It is finished. Àní ó parí. On the cross, Lórí àgbélébùú. all our rotten savor, it is finished. Gbogbo òórùn ìdíbàjẹ́ wa ó parí síbẹ̀. As many that approach the cross of Jesus Christ, Àwọn tó bá tọ àgbélébùú Kristi lọ. God expects you Ọlọ́run ń retí. to bring forth a fragrance, Ká mú a òórùn kan jáde sweet wá. smelling savor. Àníṣe òórùn dídùn dáradára. But unfortunately today, Ṣùgbọ́n lónìí kò rí some of bẹ́ẹ̀. us, we profess to be a Christian. Ọ̀pọ̀ wa là ń jáwọ́ pé Kìrìsìtẹ́nì ni We wá. sing like them. Ṣùgbọ́n We sing like them. a máa ń kọrin bí We Kìrìsìtẹ́nì. dress like them. A máa ń wọṣọ bí But we Kìrìsìtẹ́nì. don't have the life. Ṣùgbọ́n a ò ní ìgbé ayé bẹ́ẹ̀. The savor we are talking about is the life of Jesus Àníṣe òórùn tí a ń sọ nípa rẹ̀ òun náà ni ìgbé ayé Jésù. that can influence life for Jesus Èyí Christ. tó lè wọ ayé mìíràn wá sí ọ̀dọ̀ Jésù. May God help us in Jesus' Kí name. Ọlọ́run ràn wá lọ́wọ́ lórúkọ I Jésù. want to be sincere this morning. Mo fẹ́ jẹ́ olóòótọ́ ní òwúrọ̀ yìí. Mommy and daddy, Bàbá àti mọ́mì dájú have you wa. ever experienced cross in your life? Àníṣe ẹ ti ní ìrírí àgbélébùú rí láyé yín. I'm not talking about sugar-coated one. Mi ò sọ nípa ọ̀rọ̀ dídùn kan. Bible says Bíbélì wípé the Spirit Himself pé ẹ̀mí tìkára rẹ̀ bear witness with us that we are the child of God. ó ń jẹ́rìí gbè wá pé àwa ni ọmọ Ọlọ́run. When I got born again as a Muslim, Nígbà tí mo di àtúnbí gẹ́gẹ́ bí Mùsùlùmí, they know me as Afar. wọ́n mọ̀ mí gẹ́gẹ́ bí àfà. My father was imam in my village. Àníṣe bàbá mi jẹ́ ìmáàmù ní I nílé sent wa. myself to Arabic school. Bẹ́ẹ̀ ni wọ́n rán mi lọ sí ilé kéwú. I was so committed with this religion. Bẹ́ẹ̀ ni mo fi ara jì sínú ẹ̀sìn yìí. But there is no life. Ṣùgbọ́n kò sí ìmọ́lẹ̀ níbẹ̀. I will go to the mosque. Màá lọ sí mọ́ṣáláṣí. I will shout. I will call people. Màá pariwo, màá pe àwọn èèyàn wá. But the yoke of sin is still terrorizing my life. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ipá ẹ̀ṣẹ̀ ó ń bá ayé mi jà. But one day, like today, Ṣùgbọ́n lọ́jọ́ kan gẹ́gẹ́ bí ọjọ́ òní. I was observed Maghrib prayer. That was 7 p.m. prayer. Bẹ́ẹ̀ ni mò ń kírun ní àṣálẹ́. And Jesus came to me. Jésù wá tọ̀ mí wá.
this is not the way. sọ fún mi pé ọ̀nà kọ́ yìí. I was reciting Fatia. bẹ́ẹ̀ ni mò ń ké fatia lọ́wọ́. Look around, I couldn't see who is talking. mo wò yí káyìn rí ẹnikẹ́ni. I stopped again, I started again. bẹ́ẹ̀ ni mo tún dúró mo tún I tún got bẹ̀rẹ̀. the point, just this is not the way. mo tún dé kórìíta kan ó tún sọ pé ọ̀nà kọ́ yìí mo tún wò yí ká. I started struggling with him. bẹ́ẹ̀ ni mo bá bẹ̀rẹ̀ sí ní jẹ́ ìgàkadì pẹ̀lú rẹ̀. But to God be the glory, he conquered me. ṣùgbọ́n ògo ni fún orúkọ olúwa ó borí mi. I pray for as many of you this morning bẹ́ẹ̀ ni mo gbàdúrà fún ọ̀pọ̀ wa that níbí you are still lónìí. struggling with Jesus in your tó life. sì ń bá jésù jíjàkadì títí You di òwúrọ̀ hide yìí. under self-righteousness. tó sápamọ́ sí abẹ́ òdodo ara Because we ẹni. make you a choir member, we make you an usher, you have not born again, and you hide under this. torí pé o jẹ́ kwaya tàbí o jẹ́ ọ̀ṣà nínú ilé ṣùgbọ́n I tó ti pray dàtú bí. Jesus will conquer you this morning. mo gbàdúrà pé jésù á borí ìwọ náà ní òwúrọ̀ You will yìí. not go back the same in the name of Jesus. I encountered Jesus. bẹ́ẹ̀ ni mo bá jésù pàdé. So one day I went to a conference nígbà tí mo wá lọ sí conference kan. and I bought a tag. bẹ́ẹ̀ ni mo wá ra táàgì. The one man they paste at the chest like this. èyí tí wọ́n máa ń so mọ́ gbàyà Some they báyìí. will say Jesus loves you. tó máa ń sọ pé jésù fẹ́ràn Some rẹ. will say Jesus is the Lord. àwọn míì ó sọ pé jésù ni olúwa. But the one I bought, ṣùgbọ́n èyí tí mo rà. what they wrote on it ohun tí wọ́n kọ síbẹ̀. is I am born again. òun náà ni pé mo ti di àtúbí. And I pasted on my chest. bẹ́ẹ̀ ni mo fi sí gbàyà mi. As I was going, bí mo ti ń lọ. God said, remove it. ọlọ́run sọ fún mi pé ó yá yọ ọ́. Remove this. mo yọ ọ́. It is not signboard that will say you are born again. kì í ṣe àkọmọ̀nà ó ti dàtúbí. It is my fragrance, my savour, my life that will convince people that you are now a new creature. àníṣe ayé mi òórùn mi òun ni yóò jẹ́rìí pé àwọn èèyàn wípé ó ti di àtúbí This is nítòótọ́. what will make your message to be practical, to be igniting, to be conviction. àní nígbà tí ọ̀rọ̀ ẹnu rẹ tí ìsọ̀rọ̀ rẹ òní yóò jẹ́ kí àwọn ènìyàn mọ̀ pé nítòótọ́ ó ti di ọmọ ọlọ́run. All your Muslim friends, àwọn ọ̀rẹ́ rẹ tó jẹ́ mùsùlùmí. it is not by saying I'm born again, but they want to see the practical kì í ṣe pé manifestation. wàá máa sọ fún wọn pé mo ti di àtúbí ṣùgbọ́n wọ́n fi ojú ara wọn rí bí These ó ti are máa the ṣe. things that will convict them. àní àwọn nǹkan wọ̀nyí òun ni yóò jẹ́ kán mọ̀ dájú pé Can I ask you this morning, ǹjẹ́ mo lè bí ọ ní òwúrọ̀ do yìí. you have the testimony of conversion? ǹjẹ́ ìwọ náà ní ẹ̀rí ìyípadà rẹ bí? Are you sure you are part of us here? ǹjẹ́ ó dá ọ lójú pé ìwọ náà ti wà nínú Kristi? May God help us in Jesus' kí name. Ọlọ́run kó ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. What you are sharing this morning ohun tí a ń sọ nípa rẹ̀ ní òwúrọ̀ is yìí. the reason why Jesus substituted his life for our life. àní ìdí tí Jésù fi ayé rẹ̀ kalẹ̀ fún ayé tiwa. Is what to share this morning. òun náà ni a máa sọ nípa rẹ̀ ní òwúrọ̀ If you yìí. say you are the sweet savour of Jesus tó o bá Christ, sọ pé òórùn dídùn Kristi ni ìwọ. hallelujah, hallelujah. and there is no impact, tí kò sì sí ìlápá kankan. then how can you convince God? báwo lo wá ṣe lè mú dá Ọlọ́run tìkára rẹ̀ lójú? Hallelujah. hallelujah. Many of us will know Apostle Paul ọ̀pọ̀ wa la mọ̀ Apostle Paul when he was bearing Saul, nígbà tó ń jẹ́ Sọ́ọ̀lù. when he was going here and there serving devil his master. nígbà tó ń lọ tó ń sin Sátánì ọ̀gá rẹ̀. But one day ṣùgbọ́n ní ọjọ́ kan he encountered the cross, ó bá àgbélébú pàdé. and the cross crushed his ambition. bẹ́ẹ̀ náà ni àgbélébú wá run mọ́lẹ̀. Hallelujah. hallelujah. And lo and behold, ẹ wò ó the ká tó journey, mọ ohun tó ń the ṣẹlẹ̀. journey, the journey continued. bẹ́ẹ̀ ni ìrìn àjò yìí tẹ̀síwájú. You wonder ó yà wá lẹ́nu. what helped Apostle Paul ohun tó ń ran Apostle Paul to lọ́wọ́. affect life for Jesus. tó jẹ́ kó lapa nínú ayé àwọn ènìyàn fún He Kristi. went to Ephesus, ó lọ sí Ephesus where they are serving Diana, níbi tí wọ́n ti ń sin Diana. and he preached Christ unto them, bẹ́ẹ̀ náà ni ó wàásù Jésù sí wọn. and he conquered Diana. bẹ́ẹ̀ náà ni ó wá borí Diana He went níbẹ̀. to Corinth. ó lọ sí Corinth. He conquered the goddess of Corinth. àníṣe ó borí Ọlọ́run Corinth níbẹ̀. Brethren, it is not only his message, kì í ṣe ọ̀rọ̀ ẹnu rẹ̀ nìkan. it is the life along with the message. àníṣe ìgbé ayé tó ń gbé pẹ̀lú ìwàásù rẹ̀ ni. So when we are talking about a sea server, or told those are perish, if you don't have the life of Jesus Christ, you have no message. ǹtẹ́ a bá ń sọ nípa òórùn dídùn Kristi sí àwọn tí ń ṣègbé tí ò bá ní òórùn dídùn Kristi ò ní ìwàásù kankan. And if you claim you have this server, tó o bá sì rò wípé o ní òórùn yìí there is a singular purpose. ìdí kan ṣoṣo ni ó wà. Hallelujah. hallelujah. It is not for you to brag. kì í ṣe fún ọ láti gbéraga No. rárá. It is not for you to prove it
by just coming to church Sunday, Bible study, prayer. No, it's much more than kì í ṣe fún that. ẹ láti fi hàn nítorí pé òun wá sí chọ́ọ̀chì lọ́jọ́ sunday àbó wà lákọrin àbó òun ṣeṣẹ́ kan fún The olú. purpose of you serve of Jesus Christ ìdí pàtàkì òórùn dídùn kristi is to bring souls to the kingdom. òun náà ni láti mú ọkàn wá sí ọ̀dọ̀ I'm jésù. reading the book of that 2 Corinthians chapter 2. wọ́n ka ìwé kọ́ríntì kejì yẹn ẹsẹ̀ kejì. For we are unto God a sweet savour of Christ in them that are saved and in them that are perished. Praise the Lord. hallelujah. Paul said, paul wípé we are a sweet savour àwa ní òórùn dídùn unto God. sí ọlọ́run. But what I'm handling this morning ṣùgbọ́n ohun tí mo sọ nípa rẹ̀ ní òwúrọ̀ yìí. is to them that are perished. àní sí àwọn tó ń ṣègbé. May God help us in Jesus' kí name. ọlọ́run ràn wá lọ́wọ́ lórúkọ jésù. The church of God today, ìjọ ọlọ́run lónìí we have neglected, a ti pátì. we have abandoned àníṣe a ti pátì. the agony of sinners. àníṣe ìrora. We are not concerned with those that are perishing outside there. àwọn tí ń ṣègbé níta kò kàn wá mọ́. Some of us thought ọ̀pọ̀ wa rò wípé that sinners they will perish in hell. pé àwọn ẹlẹ́ṣẹ̀ wọ́n ṣègbé ní ọ̀run àpáàdì. They have started perishing from here. àní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣègbé láti inú ayé They have yìí. been smelling hell here. àní wọ́n ti ń run ọ̀run àpáàdì nínú ayé Their yìí. taskmaster never released them. àníṣe akọ́nisíṣẹ́ wọn ò fi wọ́n sílẹ̀. And you are like them some years ago. ìwọ náà jẹ́ bí wọn ọdún mélòó Before kan the sẹ́yìn. grace of God approached you ṣùgbọ́n nítorí pé orí ọ̀fẹ́ jésù tọ̀ ọ́ wá. and brought you to the kingdom. ó sì mú ọ wá sí inú ìjọba But some of rẹ̀. us, after we got born again, ọ̀pọ̀ wa lẹ́yìn ìgbà tí a di àtúbí. we neglect them. bẹ́ẹ̀ ni a wá fi àwọn tí ń ṣègbé kalẹ̀. May God help us in Jesus' kí name. ọlọ́run ràn wá lọ́wọ́ I lórúkọ want to jésù. thank God. I want to thank God. mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run. When I encounter Jesus, nígbà tí mo bá kristi pàdé. there are 3 fire burning in my spirit. iná mẹ́ta ní jó nínú ọkàn mi. The fire to study scripture, àníṣe iná to study the Bible. láti ka bíbélì mi. The second fire àní iná kejì. is to have a constant communion with God. òun náà ni láti ní ìbáṣepọ̀ àti gbàdúrà déédéé pẹ̀lú And ọlọ́run. the third one, ẹlẹ́ẹ̀kẹta. God put the agony, the passion for the lost in my heart. ọlọ́run wá fi sí inú mi ìpòǹgbẹ láti mú ọkàn tí ń ṣègbé padà wálé. At that time, ní ìkóríta yìí. I was a stammerer. mo jẹ́ akọ́lọ̀lọ̀ ènìyàn. Hallelujah. hallelujah. At that time, àní ní ìkóríta I yẹn. used to feel shy. ojú máa ń tì I mí. can't stand before one person. mi ò lè I can't stand before mi one ò person. lè dúró níwájú ènìyàn kan. At that time, nígbà yìí. I have a dirty grammar. I don't know how to speak English correctly. òyìnbó ẹnu mi ò dán mọ́rán. But there was a fire burning in my spirit. ṣùgbọ́n iná kan ń jó nínú ọkàn mi. There was a fire burning in my heart. àní iná kan ń jó nínú That ọkàn did mi. not allow me to have the peace of mind. tí ò jẹ́ kí n ní ìsinmi ọkàn. Until I approach a sinner and say, Sister, Jesus loves you. àfi tí n bá bá ẹlẹ́ṣẹ̀ kan pàdé tí mo sọ fún pé jésù fẹ́ràn And that's rẹ. what I'm doing up to this moment. ohun tí mo sì ń ṣe nìyí títí di àkókò yìí. Many of us, you don't know. ọ̀pọ̀ wa ní ọmọ. There are many sinners. pé ọ̀pọ̀ ẹlẹ́ṣẹ̀ They were agonizing. wọ́n wà nínú ìrora. They are crying. wọ́n ń ké. They are lamenting. wọ́n ń ké. I'm going to show you few out of it this morning. màá fi díẹ̀ hàn wá nínú ọ̀pọ̀ Please gọ̀ọ̀rọ̀ wọn talk about lónìí. the book of Jeremiah chapter 8 verse 20. ẹ jẹ́ ká ṣíwèé bíbélì wá sínú ìwé jerimaya. Jeremiah chapter 8 verse 20. orí kẹjọ ẹsẹ̀ ogún. You will see the agony of the neglected sinner. a ó rí bí ọkàn àwọn ẹlẹ́ṣẹ̀ ti. Give me King James, please. ẹ fún wọn ní ẹ̀dà king james. Jeremiah chapter 8 verse 20. Look at it. The harvest is past. The summer is ended. But we are not saved. Please, within the Yoruba here. Okay? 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 Hallelujah. Brethren, ẹ̀yin ènìyàn ọlọ́run. not was but is. kì í ṣe tiwa bẹ̀t tiẹ̀. Brother, it is not a past tense. ok I'm kì í talking ṣe about- ohun tí ó ti kọjá ṣùgbọ́n ohun tí a ń sọ̀rọ̀ They lọ́wọ́lọ́wọ́. say the harvest is past. pé ìkórè ti kọjá. The summer is ended. àníṣe ìgbà ẹ̀rùn ti kọjá. But we are not saved.
ṣùgbọ́n a ò ní ìgbàlà. We have been neglected. A ti fi wá We sílẹ̀. have been abandoned. A ti kọ̀ wá sílẹ̀. Hallelujah. Hallelujah. Brethren, Ẹ̀yin ará. this is the agony of your neighbors. Àníṣe ìpòǹgbẹ iṣẹ́ yín rèé. All your co-workers. Gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ All the yín. co-tenants. Gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ All the yín. co-staff. Gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ níbi All iṣẹ́ the yín. co-students. Gbogbo àwọn tí ẹ jọ wà ní ilé ẹ̀kọ́. They want to be saved. Wọ́n ní láti di àtúnbí. Hallelujah. Hallelujah. They may frown their face, Wọ́n lè lejú kókó. but their heart is very soft. Ṣùgbọ́n ọkàn wọn rọ̀ tó bẹ́ẹ̀. You may see a long beard Ẹ lè rí irùngbọ̀n tó gùn. with all the big turban. Pẹ̀lú láwàní tó tóbi tó bẹ́ẹ̀. Don't mind their face. Ẹ má wojú wọn. There is a vacuum in their spirit, Àníṣe àìpòǹgbẹ kan wà nínú which ọkàn wọn. religion cannot occupy. Èyí tó jẹ́ pé ẹ̀sìn ò lè wó bẹ̀. They know Wọ́n mọ̀ that Jesus is the way. pé Jésù ní ọ̀nà náà. Just like me. Gẹ́gẹ́ bí èmi náà. When Jesus talked to me, Nígbà tí Jésù tọ̀ mí wá, I said, mo wí pé, àti gbọ́ kó dìde àfa àgbà Jésù. what will people be saying that a whole afar has now accepted Christ? Hallelujah. Hallelujah. The harvest is past. Àní ìkórè ti The kọjá. summer is ended. Ẹ̀rùn ti But parí. we are not saved. Kò sí ìgbàlà wa. They may not say it verbally, Wọn ò fẹnu sábẹ́ lásán. but in your spirit, Ṣùgbọ́n ní inú ọkàn you're wọn, supposed to discern ó yẹ ká rí the agony, the àní lamentation. ìrora yìí, ìkórìíra mi ìrora Just yìí. like God had the agony of Israel when they under Pharaoh, land of Egypt. Àní gẹ́gẹ́ bí Ọlọ́run tìkára rẹ̀ ṣe gbọ́ ìrora àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n wà ní oko ẹrú ní ilẹ̀ Íjíbítì. Many of us, Ọ̀pọ̀ wa. we are dumb and deaf in the spirit. Ọ̀pọ̀ wa ló jẹ́ pé odi àti aláìgbọ́rọ̀ ni wá ní inú ẹ̀mí. We care Aláìlè less sọ̀rọ̀. for even for our husband have not born again. Àníṣe fún ọkọ wa tí ò tí ì dàtúbí gan, a ò mọ̀ nípa And rẹ̀. you are claiming you are a fragrant, a servant of Christ. Bẹ́ẹ̀ ni a sì wá ń sọ pé òórùn dídùn Kristi ni wá. What is the effect of your servant? Kí ni ìjámọ́ nǹkan òórùn dídùn rẹ? What is important of your servant? Àní kí ni òórùn dídùn rẹ wá wúlò fún? It's profitable for nothing. Àní kò jámọ́ kankan. I pray for you this morning. Mo gbàdúrà fún ọ ní As òwúrọ̀ many yìí. of you have been wasting the servant of Jesus Christ. Amen. As many of you Ọ̀pọ̀ wa that you have been wasting the servant of tí Jesus a Christ. ti ń wẹ̀sì òórùn dídùn Kristi. May God cause a genuine repentance in your heart this morning. In Kí the name Ọlọ́run of Jesus. kó mú ìpòǹgbẹ tòótọ́ wá sínú ọkàn wa ní òwúrọ̀ yìí ní orúkọ Jésù. The book of Romans chapter 7. Ìwé Róòmù orí keje. Look at verse 24. Ẹ jẹ́ kí a wo ẹsẹ̀ If you kẹrìnlélógún. have New Living Translation, I will love it. Okay, leave it. This was the agony again. Romans chapter 7, verse 24. Ìwé Róòmù orí keje ẹsẹ̀ kẹrìnlélógún. He said, oh wretched man that I am, Èmi ẹni òsì, who shall deliver me ta ni yóò gbà mí from the body of this death? lọ́wọ́ ara ikú ẹ̀ṣẹ̀ yìí? Can you gbà mí? Who will deliver me? Some of you see a lady dressed half naked. Ọ̀pọ̀ wa la rí àwọn ọmọbìnrin tó jẹ́ pé wọ́n á wọṣọ ìdajì ara wọn wà níta. You are not supposed to condemn them. Kì í ṣe pé ó yẹ ká kàn kọ̀ndẹ́mù wọn o. Don't castigate Kì í them. ṣe pé ó yẹ ká kọ̀ndẹ́mù wọn bẹ́ẹ̀. Just approach them. Ṣùgbọ́n ká kàn tọ̀ wọ́n lọ. Not with the message of condemnation, Kì í ṣe pé ká kàn gbégi lé wọn bẹ́ẹ̀. but the message of love. Ṣùgbọ́n pẹ̀lú ìwàásù ìfẹ́. But many of us today, Ṣùgbọ́n ọ̀pọ̀ wa lónìí, we talk about them. à ń sọ̀rọ̀ wọn. We don't preach to them. À wàásù sí wọn. May God help us in Jesus' Kí name. Ọlọ́run ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. The purpose of that sermon Àníṣe pàtàkì òórùn yìí, is to go out òun náà ní láti jáde. and affect people for Jesus. Ká sì àfẹ́tì ayé fún Jésù. When I got born again, Nígbà tí mo di àtúbí, I traveled far and wide to God be the glory. bẹ́ẹ̀ ni mo lọ káàkiri, Go mo to crusade, go to mission fields. lọ ṣe iṣẹ́ ìrere ní orí pápá káàkiri. My mother's not born again. Màmá mi ò tí ì dàtúbí. I said, Lord, I can't be preaching and there. People are coming to, I don't want to lose my mother head. Give me the soul of my mother. Pé Olúwa mi ò fẹ́ jẹ́ wàásù tó yẹ pé oníwàásù tó ń lọ wàásù sáwọn ènìyàn ṣùgbọ́n tí màmá mi ò di àtúbí. Olúwa fún mi ní ọkàn màmá mi. God gave me Psalm 2 verse 8. Ọlọ́run wá fún mi ní ìwé Sáàmù orí He said, kejì ẹsẹ̀ kẹjọ. ask of me. Pé ẹ béèrè ní ọwọ́ I mi. will give everything for your heritage. Èmi yóò sì fi fún yín àwọn And the orílẹ̀-èdè. uttermost part of the earth for your possession. Àníṣe gbogbo ìpẹ̀kùn ayé fún ìní yín. I was praying. Bẹ́ẹ̀ ni mo gbàdúrà. I was praying. Mò ń gbàdúrà. But prayer is not enough. Ṣùgbọ́n àdúrà mi ò tó. I will travel from Kwara-Poli. I will go to my hometown. Bẹ́ẹ̀ ni màá tún travel láti ibi tí mo wà lọ sí ìlú mi. I let my life minister Christ more than my preaching.
bẹ́ẹ̀ ni mo jẹ́ kí ìgbé ayé mi kó wàásù sí wọn ju ọ̀rọ̀ ẹnu mi lọ. Allow my mother to smell who is Jesus in my life. Mo jẹ́ kí màmá mi gbóòórùn ohun tí Jésù jẹ́ nípa láti inú ayé mi. Everything I need to do that will not make my message to confuse her Ohun or to gbogbo tí convict mò ń her. ṣe tí ò ní jẹ́ kí ìwàásù mi kó lapa nínú ayé wọn mi ò ṣe é. No. I said, Mo wí pé everything that will make my message to convince, not confuse her. òkè ohun gbogbo tí ó jẹ́ kí ìwàásù mi kó yé wọn yékéyéké kì í ṣe láti dàrú mọ́ wọn lójú. You know some of us today, Torí ọ̀pọ̀ wa lónìí, the smell we are releasing to the world òórùn tó jẹ́ pé ó ń jáde lára wa sí inú ayé, make people to be confused ó about jẹ́ it, kí ó dàrú mọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lójú. not to convince them. Kì í ṣe pé láti mú dá wọn lójú. So when people came to preach Jesus, Nígbà tí àwọn èèyàn bá wá wàásù Jésù, they say, sir, we have one sister in our area here. ṣùgbọ́n bàtà àwa náà ní bọ̀dá ní àǹtí kan ní agbọ̀n wa níbí. He said he's going to church, he's a Christian. Pé òun náà ń lọ sí ṣọ́ọ̀ṣì oníkìrìsìtánì But we lòun. that were even born, we don't even know anything. We Àwa are gan tá better àti than ẹ̀ lọ́bì kankan tá àgbà Jésù kankan asàn jù lọ. you. Which Jesus are you preaching? Irú Jésù wo ni wọ́n ń wàásù? To cut long story short, Láti ké kúrú. my mother said one day, Màmá mi wá sọ níjọ́ kan. I traveled to Ibadan after a crusade in Ilesha. Mo lọ sí ìlú Ìbàdàn lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́ tí mo lọ ṣe ní Iléṣà. When my mother saw me, Nígbà tí màmá mi rí she mi, said, Musa, ó ní Musa, I'm following you to Ilorin. mò ń tẹ̀lé ọ lọ sí Ìlọrin. Hallelujah! Hallelujah. That savour, Àníṣe òórùn yìí, he enveloped her. ó yí mi ká. That when he see me like this, he breathed nothing but Jesus. Tí ó yẹ pé bó bá rí mi báyìí kò sí kankan tó mú jáde bí ó ṣe Jésù. I said, Mama, I've not married to come and do what? Pé mọ́ mi tí ìgbéyàwó kí lẹ fẹ́ wá You ṣe. don't have any child to take care of. Mi ò tí ì bímọ kankan ká wá sọ pé ọmọ lẹ wá fẹ́ bá mi tọ́. I can smell something in you. Mo ń gbóòórùn kankan. Hallelujah! Hallelujah. The day my mother stepped to my room, Ọjọ́ tí màmá mi tẹsẹ̀ bọ́nú yàrá mi, she encountered Jesus. wọ́n bá Jésù pàdé. Hallelujah! Hallelujah. I said, Mama, Mo ní màmá, do you know that one day you slapped me because of Jesus? ṣé o mọ̀ pé Because of Jesus, you slapped my face. ṣé o mọ̀ pé nítorí Jésù ẹ gbá mi lójú nígbà kan rí? Say, I don't know Pé mi ò mọ̀ that Jesus is the way. pé Jésù ní ọ̀nà. When she died, Nígbà tó kú, I saw a revelation. mo rí ìran kan. I saw myself and Jesus in a big hall. Mo rí ara mi àti Jésù nínú gbọ̀ngàn ńlá kan. When we finished discussion, Nígbà tá a parí ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, I said, Master, mo wá rí pé olùkọ́ ni. how is my mother? Báwo ni màmá mi? He said, your mother sent a peaceful greeting to you. Pé Hallelujah. màmá mi ránṣẹ́, Jáde màmá rẹ délé. ránṣẹ́ àlàáfíà sí ọ. Hallelujah. Hallelujah. The climax of all climax. Àní ju gbogbo rẹ̀ lọ. My eldest brother, Ẹ̀gbọ́n mi àgbà. he was my a strong persecutor. Àníṣe àwọn gan ni ó jẹ́ pé àwọn tí tó kórìíra mi jù. When I got born again, Nígbà tí mo di àtúbí, he stopped my food, wọ́n dáwọ́ àti fún mi lóúnjẹ dúró. he stopped my education. Wọ́n dá ọwọ́ ẹ̀kọ́ mi Go dúró. apart, you go ahead with your Jesus. Ló máa lọ jẹ Jésù rẹ ò ní kankan lọ́dọ̀ wa mọ́. Hallelujah. To God be the glory. Ògo ni fún orúkọ Olúwa. He's in my house now celebrating Jesus. Wọ́n wà nínú ilé mi báyìí tí wọ́n yin Jésù lógo. Hallelujah. Hallelujah. He said something. Wọ́n sọ kinní He kan. said, Musa, Wọ́n ní Musa, it's because you are very heavy in my hand. nítorí pé o wúwo lọ́wọ́ mi ni o. It is not me, it's Jesus that's heavy. Kì í ṣe Jésù. Èmi kọ́ Jésù ni. The aroma of Jesus was so heavy, he can't do without him. Àníṣe òórùn Jésù yẹn wúwo tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé kò kàn lè sọ pé òun ò gbọ́. I want to ask you, Mo fẹ́ bi ọ́ léèrè. what is the impact of your savour? Àníṣe kí ni òórùn Jésù tó ń jáde lára rẹ yẹn kí ni nǹkan tó ń mú ṣe? How many lives have been affected for him? Èèyàn ọkàn mélòó ló ti gbà wá sí ọ̀dọ̀ rẹ̀? The man cried. Ọkùnrin yìí sunkún. Oh, wretched man, èmi ẹni òṣì, ta ni ó gbà mí? Èmi ẹni òṣì who will save me? This is the lamentation of the perishing souls. Àníṣe ìpòǹgbẹ àti ìlápá ọkàn àwọn tí ń ṣègbèrè. But unfortunate thing is that many people cry and cry until death silenced them. Àníṣe ohun tó dùn ní jọjọ níbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ kéékèèké ìkórira yìí ìkórora ọkàn yìí bẹ́ẹ̀ ni wọ́n sì kú sínú ẹ̀ṣẹ̀ wọn. Let me tell you this. Jẹ́ kí n sọ yìí fún ẹ. People have hear. Ọ̀pọ̀lọpọ̀ ti gbọ́. They want to see the practical. Wọ́n fẹ́ rí gangan Hallelujah. lójúkorojú. They want to see Jesus korokoro in you. Wọ́n fẹ́ rí Jésù gangan lójúkorojú nínú ayé rẹ. In the book of Acts chapter 11 verse 26. Ìwé iṣẹ́ àwọn oníwàásù orí kọkànlá Verse 26. ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n. Bible says,
bíbélì wípé The disciples, they were first called Christian in Antioch. ní Antioch ni a ti kọ́ pé àwọn ọmọ ẹ̀yìn ní kìrìsìtẹ́nì. It was not Jesus that named us Christian. Kì í ṣe Jésù ló pè wá ní kìrìsìtẹ́nì. No. Rárá. It is the life. Ayé kan ni, ìgbé ayé kan ni. It is the savor. Àníṣe òórùn ni. It is the fragrance. Àní òórùn dídùn kan ni. It is the aroma. Òórùn tó jáde lọ kan ni. Where you are living, Níbi tó ń gbé yẹn. how many lives have you affected for him? Ọkàn mélòó ló ti gbà fún Kristi? Show me a useless Christian. Fi aláìníláárí kìrìsìtẹ́nì kan hàn mí. Show me a purposeless Christian. Fi kìrìsìtẹ́nì tí ò nípa láyé kankan hàn mí. Visionless, meaningless, good for nothing Christian. Àní kìrìsìtẹ́nì tí ò jámọ́ nǹkankan. I will tell you this, somebody that professed to be a Christian and people cannot see Jesus in his life. Màá sọ fún ẹ pé òun náà ni ẹni náà tó jáwọ́ ara rẹ̀ pé òun jẹ́ kìrìsìtẹ́nì ṣùgbọ́n tí àwọn ènìyàn ò lè rí Kristi nínú ayé Let's rẹ̀. go to the book of Acts chapter 16 verse 9. Ẹ jẹ́ ká lọ sínú ìwé iṣẹ́ àwọn oníwàásù Chapter 16 verse 9. orí kẹrìndínlógún ẹsẹ̀ Is ìkẹsàn-án. there anybody there? Ǹjẹ́ ẹnikẹ́ni wà níbẹ̀? And a vision appeared to Paul in the night. Ìran kan sì hàn sí Pọ́ọ̀lù ní òru. There stood a man of Macedonia Ọkùnrin- and prayed him, saying, Come over to Macedonia and help us. Ọkùnrin kan ará Macedonia dúró ó sì ń bẹ̀ ó wí pé rékọjá wá sí Macedonia kí o sì ràn wá lọ́wọ́. Brethren, this is the agony of all your neighbors. Ẹ̀yin ará mo ní ìpòǹgbẹ àti ìrora ọkàn àwọn aládùúgbò yín rèé. We are helpless and hopeless. Àníṣe wọn ò nírètí bẹ́ẹ̀ ni kò sí ìrànlọ́wọ́. Come over and help us. Ẹ wá ràn wá lọ́wọ́. When I was in Akwa, in the Quarter here, Nígbà tí mo wà ní Ọ̀kùrọ̀ ní Kwara Poli ń bí that village, fíléèjì yẹn if you dare preach, they will stone you. tó o bá lè wàásù níbẹ̀ wọ́n sọ ọ́ ní òkúta And so ni. because of that, we keep our dirty mouth shut. Nítorí èyí ọ̀pọ̀ pa inú rẹ̀ mọ́. But one day, Ṣùgbọ́n ní ọjọ́ I kan heard the voice of God. mo gbọ́ ohùn Olúwa He said, this woman die and go to a fire. pé tí obìnrin yìí bá lè kú tó bá lọ sí ọ̀run àpáàdì He will question you. ó béèrè lọ́wọ́ rẹ̀. I heard the voice in Yoruba. Mo gbọ́ ohùn yìí ní èdè Yorùbá Said this woman will say, pé obìnrin yìí yóò wí pé akọ̀wé, akọ̀wé, bẹ́ẹ̀ sì bá agbépẹ́ tó ẹ̀jẹ̀ fi Jésù lọ wá. that oh you man as long as you live with us you have not shown me the way of Christ. You have the aroma of Jesus. You have the aroma of Jesus. Bẹ́ẹ̀ sì ni o ní òórùn dídùn Kristi. You are only wasting it. You are only wasting it. O fi ń ṣòfò Because the purpose is not achieved. nítorí ìdí rẹ̀ kò wá sí ìmúṣẹ. I said today I'm going to preach. Mo ní lónìí màá wàásù. If you mind, stone me. Tó bá wù yín ẹ sọ mí lókúta. Mama, I want to see you. Màmá mo mọ̀ fẹ́ rí yín. Hallelujah. Hallelujah. After I finished preaching, Lẹ́yìn ìgbà tí mo wàásù tán. she was so violent. Bẹ́ẹ̀ ni ó le kánkán ọkàn rẹ̀ I will go and report to your president, your fellowship. pé màá lọ sọ fún àwọn olórí yín ní fellowship yín. I have sown a living seed. It can never die again. Pé mo ti gbin irúgbìn kan bẹ́ẹ̀ ni kò lè kú mọ́. May God help us in Jesus' name. Kí Ọlọ́run ràn wá lọ́wọ́ lórúkọ No Jésù. many of us. Ọ̀pọ̀ wa. The reason why we are fruitless Christians. Torí ìdí tá a ṣe jẹ́ Kìrìsìtẹ́nì aláìléso. The reason why your 20 or 30 years is full of quantity, not quality. Ìdí tó jẹ́ pé bí ọgbọ̀n ọdún ogún ọdún tá a ti jẹ́ Kìrìsìtẹ́nì ó kàn jẹ́ ọdún tó níye lórí ṣùgbọ́n kò nípa. Because there is no life to back up your message. Nítorí pé kò sí ayé kò sí ìyẹ̀mí tó lè ti ìwàásù rọ lẹ́yìn. I had the testimony of a missionary. Mo ní ìwàásù missionary kan ẹ̀rí missionary kan. He was sent to a village to preach. Wọ́n rán lọ sí village kan láti lọ He wàásù. preached and preached and preached and preached. No Ó wàásù converts. wàásù No kò sí converts. èso kò sí ẹnikẹ́ni tó bí àtúbí. So he decided, Bẹ́ẹ̀ ni ó wá pinnu nínú ọkàn ara rẹ̀. let me translate Bible to their language. Jẹ́ kí n wá yí èdè Bíbélì sí èdè wọn níbẹ̀. And he called one of the indigenous in the land Bẹ́ẹ̀ ni ó wá pe ọ̀kan nínú ọmọ ilẹ̀ náà to interpret Bible along with him. láti yí èdè Bíbélì padà sí èdè tiwọn. And they started working Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ from Genesis to Revelation. láti inú ìwé Genesis sí ìwé I ìfihàn. want to look at how tedious it will look like. Ẹ wò bí ó ti máa le tó. So they completed their assignments. Bẹ́ẹ̀ ni wọ́n parí iṣẹ́ wọn. And the missionary thought in himself, Bẹ́ẹ̀ ni missionary yẹn wá rò nínú ara rẹ̀. for this boy to sit with me for this long of days or months, he must have been convinced about Jesus Christ. Pé kí ọmọ yìí tó lè jókòó pẹ̀lú mi fún gbogbo ọjọ́ tá a lò láti fi ṣe ìyípadà ẹ̀dá Bíbélì
ó ti gbúdọ̀ lè ní ìmọ̀lára Kristi. So he asked a question from him. Bẹ́ẹ̀ ni ó wá béèrè question kan lọ́wọ́ He rẹ̀ said, boy, pé arákùnrin do you want to be a Christian? ǹjẹ́ ìwọ náà fẹ́ di Kìrìsìtẹ́nì bí? You have sat with me for all these days. Ó ti jókòó pẹ̀lú mi fún iye ọjọ́ yìí. Do you want to be a Christian? Ṣé ìwọ náà fẹ́ di Kìrìsìtẹ́nì? The man asked a question. Ọkùnrin yẹn wá bi léèrè He said, who is a Christian? pé ta ni Kìrìsìtẹ́nì? He said, I'm a Christian. Ó wá sọ pé Kìrìsìtẹ́nì ni mí. He said, sorry, I don't want to be like you, sir. Pé ẹ jọ̀ọ́ èmi ò fẹ́ dàbí yín o. I've never seen anything related with your life in this Bible. Pé mi ò rí nǹkan kan tó wà nínú ayé yín tó jọ mọ́ ohun tó wà nínú I've Bíbélì. never seen anything that can point to. Mi ò tí ì rí nǹkan kan tí mo lè rí tọ́ka sí pàtó. Sorry, I don't want to be like you, sir. Ẹ jọ̀ọ́ mi Leave me fẹ́ the way I dàbí am. yín o. Ṣáà fi mí lẹ̀ bí mo ṣe wà. This boy would have been the first convert. Ọmọkùnrin ni ò bá ti jẹ́ ẹni àkọ́kọ́ tí ò bá fayé rẹ̀ fún Jésù But nípa what wàásù rẹ̀. this boy was smelling from this so-called missionary repelled him from Jesus. Ṣùgbọ́n ohun tí ọmọkùnrin yìí ń gbóòórùn jáde lára missionary yìí ó fà á sẹ́yìn kúrò lọ́dọ̀ Kristi. I pray for you this morning. Mo gbàdúrà fún ọ ní òwúrọ̀ yìí. You will not be a waste fruit in the mighty name of Jesus Christ. O ò ní jẹ́ ẹni ìṣòfò dànù ní ọwọ́ Ọlọ́run ní If you orúkọ come Jésù. for this conference Nínú bó ti wá sí and conference you are yìí so blessed tó o sì di alákùnfún and tó you are so bẹ̀ touched, tó o sì Ọlọ́run sì fọwọ́ kàn ẹ́ tó and bẹ̀. after this conference, Pé lẹ́yìn conference yìí there is not holy anger arise in your spirit tí kò sí ìbínú ẹ̀mí mímọ́ kan tó dìde nínú ọkàn rẹ to go and spread the savour of Jesus to all the unreached souls. láti lọ tan òórùn Kristi dídùn yẹn jáde sí ọkàn tó ń Then ṣègbè. your come here is waste as anything. Ó túmọ̀ sí pé wíwá rẹ síbi ó jẹ́ asán lásán. The purpose of the savour Àníṣe ìdí òórùn dídùn yìí is nothing but to attract people. kò sí nǹkan kan ju pé láti mú ọ̀gọ̀rọ̀ wá sí ọ̀dọ̀ Kristi. Thank God our mommy that here when you are cooking a delicious soup. Àdúpẹ́ pé àwọn màmá wa wà níbí nígbà tá a bá ń se ọbẹ̀ olóòórùn dídùn ọbẹ̀ dídùn. Mommy see see You Kí begin lẹ́yìn to sílẹ̀ náà? you begin to perceive the. mommy something is cooking o. Nǹkan kan ṣẹlẹ̀ o. He has eaten before he left home. Ó ti jẹun kó tó kúrò lé o. But because of this aroma, Ṣùgbọ́n nítorí òórùn dídùn tí ń jáde mommy, wáyé. I just have to have a taste. Mọ́mí ẹ ṣáà fún mi kí n kàn tá a tọ́ wò díẹ̀. This sweet smell, he has influenced me. Àní òórùn tó ń jáde yìí ó ti gba inú mi kan o. If that thing can happen to a natural food, Tí irú nǹkan yìí bá lè ṣẹlẹ̀ sí oúnjẹ jíjẹ lásán. if it can compel people to respond, Tó bá lè ti àwọn ènìyàn láti dáhùn sí how much more Jesus? mélòó Kristi. Hallelujah. Hallelujah. Please go to the book of 2 Corinthians chapter 4. Ẹ lọ pẹ̀lú mi sínú ìwé Kọ̀ríńtì kejì orí kẹrin. Look at what Paul did. Ẹ wo ohun tí Paul ṣe. Paul, the apostle, Paul apostoli chapter 4. orí kẹrin. I'm reading from verse 1. The book of 2 Corinthians chapter 4, verse 1. Ó kà láti orí kẹrin ẹsẹ̀ kínní. 2 Corinthians chapter 4. Ìwé Kọ́ríńtì Okay. kejì orí kẹrin ẹsẹ̀ kínní. Now this is Paul. This was Paul. Èyí yìí ni Paul. He said, therefore, since we have this ministry, Nítorí náà bí àwa ti ní iṣẹ́ ìránṣẹ́ yìí. just one ministry, Iṣẹ́ ìránṣẹ́ kan. And what is that ministry? Kí ni iṣẹ́ ìránṣẹ́ náà? The ministry of reconciliation. Iṣẹ́ ìránṣẹ́ àti mú ọ̀gọ̀rọ̀ ènìyàn padà wá sí ọ̀dọ̀ Kristi. Hallelujah. Iṣẹ́ ìránṣẹ́ onílàjà. He said, Ó wí pé as we have received mercy, gẹ́gẹ́ bí a ti rí àánú gbà, we fainted not. àárẹ̀ kò mú wa. Brethren, Ẹ̀yin ará, once you are a child of God, níwọ̀n ìgbà tó bá ti jẹ́ ọmọ Ọlọ́run, hallelujah, hallelujah, you have become the minister of New Testament. o ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run májẹ̀mú tuntun. As you are going every day, you are ministering something. Bí o ti ń lọ lójoojúmọ́, òun wàásù. Your dressing is releasing some savour. Àníṣe ìwọṣọ rẹ ó ń tú òórùn kan jáde. Your conversation with people is saying something. Ìsọ̀rọ̀ rẹ pẹ̀lú àwọn ènìyàn ó ń sọ nǹkan kan. Now, Paul now says something. Paul wá sọ kinní kan. For him to be a faithful and effective minister, Fún un láti jẹ́ olótìítọ́ àti òjíṣẹ́ Ọlọ́run Verse tó 2. jẹ́ olóòótọ́. look at verse Ẹsẹ̀ kejì. 2 Corinthians 4 verse 2. Ẹsẹ̀ kejì. He said, but we have renounced Ṣùgbọ́n àwa ti kọ̀ the hidden things of dishonesty. gbogbo ohun ìkọ̀kọ̀ tí kò ní No, ìtì. rárá. Ó ní ṣùgbọ́n àwa ti kọ́ gbọ́ òkọ̀kọ̀ tó ní ìtìjú sílẹ̀. Ṣùgbọ́n àwa ti kọ̀ gbogbo ohun ìkọ̀kọ̀ tí ó ní ìtìjú sílẹ̀. Hallelujah. Hallelujah. These are the questionable character. Àníṣe àwọn ìwà tó jẹ́ pé
ó nílò láti dáhùn sí àwọn nǹkan kan. so that our savour will not be corrupted. Kí òórùn wa kó má bàa díbàjẹ́. So that our savour will not confuse people. Kí òórùn wa kó má bàa da nǹkan pọ̀ mọ́ àwọn ènìyàn Bible lójú. say some people, Bíbélì sọ wípé àwọn kan they have the form of godliness. wọ́n ní ìwà bí Ọlọ́run. Wọ́n ní àfarawé. Wọ́n ní àfarawé ìwà bí Ọlọ́run. But deny power thereof. Ṣùgbọ́n wọ́n kẹ́gàn agbára rẹ̀. Wọ́n ṣe agbára Wọ́n rẹ̀. ṣe agbára rẹ̀. So for we not to be like that, Fún wa láti má jẹ́ èyí. only we have renounced. Pé àwa ti kọ̀. Mommy, what are the things you are still accepted that make your life to confuse sinners? Ẹ̀yin èèyàn mi, kí ni ohun náà tí a sì gbà tó jẹ́ pé ó jẹ́ kí ayé wa kó da ohun gbogbo rẹ̀ rúpọ̀ mọ́ ẹlẹ́ṣẹ̀ lójú? What are the friendship, partnership, relationship, companionship, fellowship that you need to renounce? Kí ni àwọn ìbáṣepọ̀, ìbárìn àbí ohunkóhun tó nílò láti kọ̀ sílẹ̀? What are the relationship you need to renounce? Àníṣe ìbáṣepọ̀ wo lo ní láti kọ̀ sílẹ̀? These are the things that will make your savour. Hallelujah. When sinners smell it, they have no option than to surrender. Àníṣe Hallelujah. èyí ni ó jẹ́ kí àwọn ẹlẹ́ṣẹ̀ nígbà tí wọ́n bá gbóòórùn Kristi nínú rẹ̀ tó jẹ́ pé wọn ò ní ìdí kankan ju pé láti fi ayé wọn He sílẹ̀ fún said, Kristi. we have renounced the hidden things. See, these are the things that is not open. Secret, àwọn closet, àwọn ìgbésí ayé kọ̀kọ̀. Ló sọ pé àwa ti kọ̀ Pastor àwọn did ohun not know. kọ̀kọ̀. Nobody knows. But you know there is a lust in your heart. Àwọn ohun tó There jẹ́ is pé a kò malice sẹ́ni in tó your mọ̀ heart. tó jẹ́ pé ìwọ nìkan ló mọ̀ tó wà ní ìsàlẹ̀ ọkàn rẹ. Unforgiveness in your heart. Àní àìlè ìdáríjì ni nínú ọkàn rẹ. We have renounced it. O ti kọ̀ sílẹ̀. Hallelujah. Hallelujah. Ó ní àwa kò rìn ní ẹ̀tàn. That we are not walking in deceit. In craftiness. Neither can you see it? It says, not walking in craftiness, nor handling the word of God deceitfully. Ṣùgbọ́n àwa ti kọ̀ gbogbo ohun ìkọ̀kọ̀ tí ó ní ìtìjú sílẹ̀. Okay. Àwa kò rìn ní ẹ̀tàn. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni àwa kò fi ọwọ́ ẹ̀tàn mú ọ̀rọ̀ Ọlọ́run. Hallelujah. Hallelujah. Do you hear that? Hallelujah. Hallelujah. This is the life. Ayé tí a sọ nípa rẹ̀ nìyí. Praise the Lord. Hallelujah. He said, but by manifestation of the truth, Ṣùgbọ́n nípa fífi òtítọ́ hàn. commending ourselves to every man conscience in the sight of God. Àwa ń fi ara wa lé ẹ̀rí ọkàn olúkúlùkù ènìyàn lọ́wọ́ níwájú Ọlọ́run. Hallelujah. Hallelujah. Verse 3. Ẹsẹ̀ kẹta. Paul now said, Paul wá wípé but ṣùgbọ́n if our gospel be hid, bí ìrere wa bá fi ara sin, Kai, it is hid to them that are lost. ó farasin fún àwọn tí ó ń sọnù. It is not my life that is responsible for that. If our gospel, Tí ìrere wa, the power of God unto salvation, agbára Ọlọ́run sí ìgbàlà, if we preach it tá a bá wàásù rẹ̀, and they harden their heart yet, tí wọ́n sì ṣe ọkàn wọn lé síbẹ̀. sorry, it is not my life. Ẹ jẹ́ pé kì í ṣe ayé mi. But who is at cause? Verse 4. Ẹsẹ̀ kẹrin. In whom the God of this world has blinded the mind of them which believe not, lest the light of the glorious gospel of Christ, who is image of God, should shine unto them. Nínú ẹni tí Ọlọ́run ayé yìí ti sọ ọkàn àwọn tí kò gbàgbọ́ di afọ́jú, kí ìmọ́lẹ̀ ìrere Kristi tí ó lógo, ẹni tí ń ṣe àwòrán Ọlọ́run, kí ó má ṣe mọ́lẹ̀ nínú wọn. Hallelujah. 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 I want to encourage us, mommy and daddy that are Mo here. fẹ́ gbà wá níyànjú bàbá mi àti màmá mi tó wà níbí. You are not a useless Christian. Àìṣe Kristẹni tí ò jámọ́ kankan. You are not a purposeless Christian. Àìṣe Kristẹni tí ò nípa. Everything that Jesus did, he did for you to go and make impact. Gbogbo ohun tí Jésù ṣe ó ṣe fún ọ láti lọ lápá ni. But why is it that we have a scanty result? Kí ló wá dé tó jẹ́ pé èsì tó ń mú jáde kínkínní ni? Even those that are coming to church,
àwọn tó tiẹ̀ ń wá sí church gan. Some are bearing James in the church, but Jezebel at home. ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹ́ James nínú ìjọ Ọlọ́run ṣùgbọ́n Jésébálì ni wọ́n nílé. Jude in the church, but Judas in the campus. ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ Jude nínú ilé ṣùgbọ́n Judas ni wọ́n ní campus wọn. David in the church, Demas in the working place. ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ David nínú ìjọ Ọlọ́run àbí nílé wọn ṣùgbọ́n Demas ni wọ́n ní ìgboro. May God help us in Jesus' kí name. Ọlọ́run kó ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. As I want to round up now, bí mo ṣe ń mẹ́nu wá sí ìdánudúró I ní want òwúrọ̀ to yìí share. mo fẹ́ sọ pẹ̀lú You wa. know, at the point of conversion, nígbà tí mo dé ìkóríta at the point of conversion, ní ìkóríta ìdàtúbí mi I mean that as many that have received Jesus, mo sọ pé iye àwọn tó bá gba Jésù hallelujah, hallelujah as many that have approached the cross, ayé àwọn tó ti tọ̀ àgbélébù wá there are things God deposited in our life. ó ní àwọn nǹkan kan tí Ọlọ́run fi sínú ayé wa Praise the Lord. hallelujah Jesus deposited this savour we are talking about. Jésù ó fi òórùn dídùn tí à ń sọ nípa rẹ̀ yìí sínú wa When Jesus released himself, nígbà tí Jésù fi ara rẹ̀ sílẹ̀ he released his totality. ó fi ara rẹ̀ sílẹ̀ pátápátá ni The fruit of spirit is in you. àníṣe èso ẹ̀mí ó wà nínú rẹ̀ Complete one. lódìdí Hallelujah. hallelujah The gift of the spirit is in you. ẹ̀bùn ẹ̀mí mímọ́ ó wà nínú rẹ̀ This sweet savour, òórùn dídùn yìí he packaged it in you. ó gbé e kalẹ̀ sí inú rẹ̀ But there is one hindrance ṣùgbọ́n ìdíwọ́ kan ṣoṣo ni ó wà why we could not manifest it. èyí tí ò jẹ́ ká lè fi hàn I'm going to treat that now and I will leave here and go. màá sọ nípa rẹ̀ báyìí màá sì máa dánu dúró And it will be our prayer point for as you leave here. bẹ́ẹ̀ ni yóò di kókó àdúrà bí mo ṣe ń fi bí sílẹ̀. Now, go to the book of Romans chapter 7. ẹ jẹ́ ká lọ sínú ìwé Róòmù orí keje. Please, if you have New Living Translation, please, I want you to open from verse 15. I'll quickly rush it. If you have it, if you don't have it, I can read it from this place. New Living Translation, tó bá Romans ní ẹ̀dà chapter bíbélì 7. tí wọ́n sọ yẹn sáré kà á fún wa tó o bá sì ní Okay, ó kà á. thank you. Now, look at the cry ẹ gbọ́ igbe wọn of Paul àmì igbe Pọ́ọ̀lù after his salvation. lẹ́yìn ìgbà tó ti di ní ìgbàlà Hallelujah. hallelujah That he could not release this savour for people to be influenced for Jesus. èyí tó mú kó máa nu òórùn dídùn fún àwọn ènìyàn láti wá sí ọ̀dọ̀ Kristi. Now, see what he said here. He said, I don't really understand myself, ohun tí èmi ń ṣe èmi kò mọ̀ for I want to do what is right. torí kì í ṣe ohun tí mo fẹ́ ṣe ni èmi ń ṣe But I don't do it. Instead, I do what I hate. ṣùgbọ́n ohun tí mo kórìíra ni èmi ń ṣe. This man has experienced the knowledge of Jesus. ọkùnrin yìí ó ti ní ìmọ̀lára Kristi. There are some sins he enjoyed before. àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó jẹ́ pé ó ń gbádùn tẹ́lẹ̀ But after God born again, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó di àtúbí he could not enjoy it again. kò gbádùn wọn mọ́ He don't want to do it again. kò fẹ́ ṣe wọ́n mọ́ But he find himself doing it every time. ṣùgbọ́n ní gbogbo ìgbà ó ṣàrí ara rẹ̀ pé òun ṣe é. He wants this savour to issue out. ó fẹ́ kí òórùn yìí kó rùn jáde lára òun But the smell is yearning for himself. It's rotting. ṣùgbọ́n òórùn tó ń gbọ́ láti inú ara rẹ̀ ó jẹ́ òórùn ìdìbàjẹ́. Paul himself, he did not enjoy the savour. He himself is smelling. àní Paul tìkára rẹ̀ kò gbádùn òórùn tí ń jáde láti inú rẹ̀. Talk less of people that want to go and minister. ká mọ̀ tí wá sọ pé àwọn tí ń wàásù sí. Look at verse 16 very ẹ jẹ́ kí a wo fast. ẹsẹ̀ kẹrìndínlógún ní I kankan. will rush now because of my time. Please, very fast. He said, but if I know that what I am doing is wrong, this shows that I agree that law is good. ṣùgbọ́n bí ó bá 17. ṣe pé ohun tí èmi kò fẹ́ èyí nìlí èmi ń ṣe mo gbà pé òfin dára. So I am not the one doing wrong. It is sin living in me that does it. pé kì í ṣe èmi ni mò ń ṣe nǹkan wọ̀nyí ṣùgbọ́n Verse ẹ̀ṣẹ̀ 18. tí ń gbénú mi ní ṣe é. Verse 18. And I know that nothing good lives in me. That is, in my sinful nature, I want to do what is right, but I can't. nítorí èmi mọ̀ pé kò sí ohun rere kan tí ń gbé inú mi torí nínú mi tìkára nínú ìwà ẹ̀ṣẹ̀ mi kò sí ohun rere kan tí ó lè tibẹ̀ jáde. No? èyí ni nínú ara mi nítorí ìfẹ́ ohun tí ó dára tí ń bẹ fún mi Okay. ṣùgbọ́n ọ̀nà àti ṣe lé èmi kò mọ̀ Do ní you hear èmi kò that? Is rí. that your testimony here? ṣé ẹ̀rí tiẹ̀ nìyẹn You níbí? struggle with sin. ò ń bá ẹ̀ṣẹ̀ jìjàkadì You struggle with this savour. ò ń bá òórùn dídùn yìí jìjàkadì. Look at verse 19. ẹ jẹ́ kí a ka ẹsẹ̀ Verse kọkàndínlógún 19. ẹsẹ̀ Verse 19. kọkàndínlógún kíákíá. I want to do what is good.
nítorí ire tí èmi fẹ́ but I don't. èmi kò ṣe é I don't want to do what is wrong, ṣùgbọ́n búburú tí èmi kò fẹ́ but I do it èyí ni anyway. èmi ń ṣe. Verse 20. ẹsẹ̀ ogún. Verse 20. But if I do what I don't want to do, I am not the really one doing wrong. It Ṣùgbọ́n- is sin living in me that does it. ṣùgbọ́n bí ó bá ṣe pé ohun tí èmi kò fẹ́ 21. èyí ni èmi ń ṣe èmi kò ṣe é mọ́ bí kò ṣe ẹ̀ṣẹ̀ tí ń gbé ní inú I have mi. discovered this principle of life that when I want to do what is right, I inevitably do what is wrong. ǹjẹ́ mo ti 22. rí nínú òfin pé bí èmi bá fẹ́ láti ṣe rere búburú a máa wá lọ́dọ̀ mi. I love God's law with all my heart. nínú mi ṣáàdùn 23. sí òfin ọlọ́run nípa ẹni tí ń ti inú mi. But there is another power within me ṣùgbọ́n mo rí òfin mìíràn that is nínú at war with my mind. àwọn ẹ̀yà ara mi This power makes me a slave tí to ń bá the sin òfin nínú mi jagun that is still within me. tí ó sì dì mí mọ́. 24. Oh, what a miserable person I am. èmi ẹni òṣì Who will free me from this life ta ni yóò gbà mí lọ́wọ́ ara ikú that's yìí dominated by sin and death? ta ni yóò gbà mí lọ́wọ́ ara ikú yìí. You will see here a rí i ní that the writer of this Romans, pé ẹni tó kọ ìwé róòmù yìí he has a taste of Jesus ó mọ kristi because he didn't enjoy the life he's living. torí pé kò gbádùn ayé tó ń gbé He can't bear the savour that he himself was smelling. kò òórùn tó ń gan òun gan ò lè faradà But there is a problem somewhere. ṣùgbọ́n wàhálà wà níbì kan ni. But something happened to Paul. ṣùgbọ́n kinní kan ṣẹlẹ̀ sí paul And if they can happen to Paul, it must happen to our life too. tó bá ṣẹlẹ̀ sí paul ó gbọdọ̀ ṣẹlẹ̀ sí ayé mi àti ẹ náà. For me and you to release this sweet savour fún ìwọ àti èmi láti lè tú òórùn dídùn yìí that jáde God give you to make impact in your generation. èyí tí ọlọ́run fi fún wa láti lapa ní ìran wa. And what's that thing? kí ni òun náà. Galatians chapter 2 verse 20. ìwé galatia orí kejì ẹsẹ̀ ogún. Hallelujah. hallelujah. King James. ẹ̀dà king james. Hallelujah. Okay, that's okay. Okay, that's okay. Praise the Lord. hallelujah. Look at Apostle Paul. ẹ wo apostle paul níbẹ̀. He said, ó wí pé I am crucified with Christ. a ti kàn mí mọ́ àgbélébù pẹ̀lú kristi. Hallelujah. hallelujah. Brethren, ẹ̀yin ará it was by the cross àníṣe nípa àgbélébù we encountered Jesus. láti bá kristi pàdé. It is through the cross ànípa àgbélébù that Jesus deposited his savour in us. òun ni jésù fi òórùn dídùn rẹ̀ sí inú wa. And it is by the ministry of the cross Àti- that the savour will be released. nípa iṣẹ́ ìránṣẹ́ àgbélébù la ṣe lè tú òórùn yìí jáde. We must become dead and àwa gan dead to gbúdọ̀ sin. di òkú àníká di òkú sí ẹ̀ṣẹ̀. Friend, for you to release this savour, fún wa láti tú òórùn yìí jáde. hallelujah, hallelujah. this sweet savour òórùn dídùn tí a ń sọ yìí that will convince, tí yóò mú dá àwọn ènìyàn lójú. that will comfort, tí yóò jẹ́ kí àwọn ènìyàn yí that padà. will make people to be conformity unto Jesus. tí yóò jẹ́ kí àwọn ènìyàn wá sí ọ̀dọ̀ kristi. You must become dead to sin. ó gbúdọ̀ di òkú sí ẹ̀ṣẹ̀. In the book of John chapter 12 verse 24, nínú ìwé johannu orí kejìlá ẹsẹ̀ ìkẹrin our Lord Jesus said, jésù wípé except the corn of wheat fall down and die, it abided alone. àyàfi tí irúgbìn bá bọ́ sí inú ilẹ̀ tí ó kú It abided alone. bẹ́ẹ̀ ni yóò ṣe dúró. John chapter 12 verse 24. ìwé johannu orí kejìlá This ẹsẹ̀ kẹrìndínlógún. is our Lord Jesus Christ. jésù olúwa wa nìyí. He said, ó wípé verily, verily, I say unto you, lótìtọ́ ni mo wí fún yín. except the corn of wheat àyàfi tí irúgbìn kan wọ́rọ̀ irúgbìn kan fall into the ground and die, tó bá bọ́ sínú ilẹ̀ tí ó sì kú it abided alone. bẹ́ẹ̀ ni yóò ṣe dúró. But if it died, ṣùgbọ́n tí ó bá kú it will bring forth more fruit. yóò mú ọ̀pọ̀lọpọ̀ irúgbìn jáde. Mommy yóò and mú daddy. ọ̀pọ̀lọpọ̀ èso jáde dádì àti mọ́mì. You must become dead to sin. ó gbúdọ̀ di òkú sí ẹ̀ṣẹ̀. You need the second ministration of the cross in your life. àníṣe ó gbúdọ̀ gba iṣẹ́ ìránṣẹ́ àgbélébù sí inú ayé rẹ. Saul encountered the cross on the way to Damascus. sọ́ọ̀lù ó bá àgbélébù pàdé ní ojú ọ̀nà rẹ̀ lọ sí damascus. Hallelujah. hallelujah. To receive salvation, láti gba ìgbàlà
Praise the Lord. hallelujah. Galatians we read here. Gàlátíà tí a kà He said, lẹ́ẹ̀kan I am crucified with Christ. pé a ti kàn mí má gbélébú pẹ̀lú Kristi. Nevertheless, I live. Kì í ṣe èmi ni mò ń gbé mọ́. Nevertheless, I live. Nevertheless, I live. Síbẹ̀síbẹ̀, Mo wà. Yet not I, ṣùgbọ́n síbẹ̀ kì í ṣe èmi. but Christ liveth in me. Ṣùgbọ́n Kristi ti ń gbé inú mi. The life which I now live. Ìgbé ayé tí èmi wá ń gbé báyìí. Hallelujah. Hallelujah. The savour, I'm now released. Mo ní òórùn tí mo ń tú jáde báyìí. Hallelujah. Hallelujah. In the flesh. Ní inú ara, I live by the faith of the Son of God, mò ń gbé nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run. who loved me Ẹni tí ó fẹ́ ayé, and gave himself unto me. tí ó sì fi ara rẹ̀ fún mi. Brethren, Ẹ̀yin ará, we need the power of the cross in our life a nílò agbára àgbélébù láàrin wa. that will cause a total brokenness. Èyí tí ó mú Total brokenness. ìwópalẹ̀ pátápátá wá. You know, when Jesus visited Mary, Martha, and Lazarus in John Nígbà chapter tí 12, Jésù tó bẹ Màríà, Màtá àti tó bẹ̀ wọ́n wò ní John chapter 12, nínú ìwé Jòhánù orí 12, until the alabaster oil is broken, the àyàfìgbà fragrance remain the same. tí a fọ́ ìgò túràrí alabasta yìí, Hallelujah. òórùn yóò jáde. But by the time the bottle was broken, Ṣùgbọ́n nígbà tí a fọ́ ìgò Hallelujah. túràrí yìí mọ́lẹ̀, Bible said the whole room was filled. ìwé mímọ́ sọ pé òórùn rẹ̀ wá kún gbogbo ilé. Hallelujah. Hallelujah. You need to experience total brokenness. A nílò ìwọ́palẹ̀ pátápátá. Hallelujah. Hallelujah. For this sweet savour Fún òórùn dídùn yìí to be released into the environment. láti tú jáde sí agbègbè wa. I had the testimony of a brother. Mo ní ẹ̀rí arákùnrin kan, He was going in the campus wọ́n lọ ní campus. in the night. They planted the flower, so he was passing through in the midst of the flower Wọ́n in the gbé flower campus. lọ́tún lósì, bẹ́ẹ̀ ni wọ́n ń lọ láàrin flower yìí. As he was going, Bí ó ti ń lọ, he did not know that one satanic lady has hid herself under the flower. kò mọ̀ wípé ọmọbìnrin Jésébẹ́lì kan ti fi ara rẹ̀ pamọ́ sí abẹ́ flower. And the brother was going innocently. Bẹ́ẹ̀ ni ọkùnrin yìí ń lọ láì mọ nǹkan kan ní tiẹ̀. The guy jumped from the flower Bẹ́ẹ̀ ni arábìnrin Jésébẹ́lì yìí fò jáde látinú flower. and he was romancing the brother. Bẹ́ẹ̀ ni ó wá ń lọ́mọ arákùnrin He was yìí. romancing the brother. Ó ń lọ́mọ arákùnrin yìí. Brother said, Arákùnrin yìí wá wípé, Oku ni mi. Huh? arákùnrin náà wá dá lóhùn wípé I am a dead person. Oku? The woman said, dead? Praise the Lord. See, he released his hand. Ọmọbìnrin yìí tú arọwọ́ lára rẹ̀. He ran to the hostel. Ó sá eré lọ sí hostel rẹ̀. Àwọn akọba tí àbólíkì ò lè wòsàn. Eh? Hallelujah. Stabola. And the lady begin to Sí o sí, ani mo dì mọ́ kú. Ẹ lọ sí mẹ́ntì ni. Akúndà sọ́bọ̀ mi jáde, ó tútù mú mi. Hallelujah. immediately the lady caught fever. The brother is not dead. He said, I have died to sin. Bẹ́ẹ̀ ni Hallelujah. arákùnrin yìí sọ pé òkú ni mí, mo ti di òkú sí ẹ̀ṣẹ̀. The life of immorality has died. Pé ìgbé ayé ẹ̀ṣẹ̀ ti kú ní inú mi. Sorry. Má bínú. Hallelujah. Hallelujah. I'm a new creature. Ẹ̀dá tuntun ni mí. I'm brand new man. Ẹ̀dá tuntun. All things are passed Ohun away. àtijọ́ ti kọjá lọ. I'm born again. Mo ti di àtúnbí. More than a conqueror. Ju aṣẹ́gun lọ. That's what I Ohun tí am. mo jẹ́ nìyí. Hallelujah. I'm a new creation. A brand new man. Tear leather. I'm brand new. Shout hallelujah. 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 This is a life. Ayé kan nìyí. Brethren, Ẹ̀yin ará, you can live this life. ẹ̀yin náà lè gbé irú ẹgbẹ́ ayé yìí. I'm expecting this place not to contain us next year. Mò ń retí pé kíbi má lè gbà wá ní ọdún tó ń bọ̀. Because after this meeting, Torí pé lẹ́yìn you are going ìṣẹ́jú to experience total brokenness. nítorí pé wàá ní ìmọ̀lára ìwọ́palẹ̀ pátápátá. Your life will attract people to Jesus. Ayé rẹ yóò wá mú ọ̀gọ̀rọ̀ wá sí ọ̀dọ̀ They Jésù. say, Mommy,
please, where you encounter it, take me there. wọ́n wá sọ pé mọ́mì ibi tí ẹ ti bá jésù pàdé ibi tí ẹ ti mọ jésù ẹ mú mi lọ síbẹ̀. Sorry for this testimony again. ẹ jọ̀ọ́ ẹ má bínú sí ẹ̀rí yìí. I'm sharing to tell you that what we are sharing, brethren, ẹ̀yin ará it is real. mò ń sọ fún yín pé ó dájú gidi. Jesus is real. jésù ó dájú. It is not a religion. kì í ṣe ẹ̀sìn o. It is not a dressing that make you Christian. kì í ṣe ìmúra. It is life. àníṣe ayé ni. It is life. ayé ni. Hallelujah. hallelujah. I had the story of a couple. mo ní ìtàn àwọn ọkọ Tọkọ àtìyàwó tìyàwó. kan. When they are fighting like this, nígbà tí wọ́n bá ń jà báyìí the woman go and wear trouser. ìyàwó á wá lọ́wọ́ ṣòkòtò. Kó bàjẹ́ fún ọ látà lọ́kọ ọkọ tí ọkọ máa dá mi lẹ́gẹ̀ẹ́ kó bàjẹ́ fún ẹ ọkọ I òsì. will show you pepper today what kind of husband is this. The He will husband. carry the bottle, will break. Oh, come closer. I'm ọkọ lónìí. Praise the Lord. Hallelujah. The wife begin to threaten the husband. That is life. A rotten ayé kan life. tún nìyẹn. A rotten life. ayé ìdìbàjẹ́. A rotten life. ayé ìdìbàjẹ́. I wish you be sincere this morning. ó wù mí ká ẹ lè jẹ́ olóòótọ́ sí ara yín ní òwúrọ̀ yìí. Some of you don't have life in your working place. You will get to the office by 9. You say, "Bá mi kọ aago méje." ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé gbàtà bá débi iṣẹ́ wa ní aago mẹ́sàn-án à kọ aago méje. When you wake up in the morning, ẹ̀yin olórí bukú ẹ̀dílé ọmọ òṣìṣẹ́ dídé jáde. Èpè ló fi ń jẹ́ àwọn ọmọ rẹ̀. Òṣì ni wọ́n sórí rẹ̀. How can they? Some of you don't know anything that will release curses into the life of your children early in the morning. Hallelujah. Hallelujah. When people mistakenly step you, say, "Arena, you doing funny? Are you stupid? Are you?" When somebody mistakenly do evil, or did something evil to you. That's why many of you cannot invite people to this place because your life did not ìdí nìyí preach. tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa ò lè pe àwọn ènìyàn wá sínú ìjọ ọlọ́run People nítorí ìgbé ayé smell wa. rotten. nítorí pé ohun tí à ń rùn jáde ìdíbàjẹ́ ni. There must be a repentance this morning. àníṣe òórùn dídùn kan gbọ́dọ̀ wà ní òwúrọ̀ yìí. So this woman, obìnrin yìí lo and behold, ẹ wò ó a Christian to the core neighbor, àníṣe alábàágbélé rẹ̀ tó jẹ́ onígbàgbọ́ gidigidi invited him. ó wá invite ẹ̀ Invited her to the church. ó invite arábìnrin yìí lọ sí chọ́ọ̀chì. I believe this woman was convinced to follow that woman because there is a distinct, a clear difference between his life and her life. mo gbà pé arábìnrin oníjà yìí ó gbà láti tẹ̀lé arábìnrin onígbàgbọ́ yìí lọ sí chọ́ọ̀chì nítorí pé ohun tó ìyàtọ̀ gédégédé wà ní ìgbé ayé àwọn méjèèjì. Until you live a different life. àyàfìgbà tá a bá gbé ìgbé ayé tó yàtọ̀ gédégédé. Hallelujah. hallelujah. You can't make a different life of your neighbors. bẹ́ẹ̀ a ò lè lápá lórí ayé alábàágbé wa. So this woman followed them to the church. bẹ́ẹ̀ ni arábìnrin wa tẹ̀lé wọn lọ When chọ́ọ̀chì. pastor was preaching, nígbà tí pásítọ̀ ń wàásù. as if that the pastor was exposing the life of this woman. àyàfi bíi pé pásítọ̀ ń tú àṣírí arábìnrin yìí And to God be the glory. fún ògo ọlọ́run. When the man make altar call, nígbà tí arákùnrin oníwàásù yìí pé Hallelujah. ìgbàlà hallelujah. the woman find herself outside obìnrin yìí bá ara rẹ̀ níwájú. and received Jesus. bẹ́ẹ̀ ni ó gba jésù. I am praying this morning. mò ń gbàdúrà ní òwúrọ̀ yìí. Many of you do the same this morning in the name of Jesus ọ̀pọ̀ Christ. yín ó ṣe bẹ́ẹ̀ lónìí ní orúkọ jésù. And after born again, lẹ́yìn ìgbà tó di àtúbí. they went back home. ibi tó bá They went back home. wọ́n padà sílé. The complexion of the skin did not change. àní àwọ̀ ara rẹ̀ ò yí padà o. Hallelujah. hallelujah. It is the spirit, not physical body. ẹ̀mí ni kì í ṣe ẹran ara ìta. By the time she arrived, nígbà tí ó dé some days after, ní ẹ̀yìn ọjọ́ bíi mélòó the kan. husband was smelling different life of his wife. àníṣe ọkọ rẹ̀ ń run òórùn kan yàtọ̀ sí ti ìyàwó. The man was ok smelling. ọkọ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbóòórùn dídùn kan láti ara rẹ̀ wá. What's wrong with my wife? kí ló ṣẹlẹ̀ sí ìyàwó mi. Abẹ́nìkan bá ń bá sọ̀rọ̀ ni. has somebody spoken to her. Hallelujah. hallelujah. So you want to check the genuinity of what the woman was smelling. ó fẹ́ dán ìyàwó rẹ̀ wò pé ṣé lóòótọ́ òórùn dídùn tó ń jáde lára rẹ̀ ṣé bẹ́ẹ̀ lórí. Whether counterfeit, a man-made or divine savour. bóyá ayédèrú ni tàbí òórùn dídùn àtòkè wá ní tòótọ́. In the morning, the woman prepared tea. láàárọ̀ obìnrin yìí ti sáré ṣe tíì. I want to say, Daddy, this is tea. ọkọ mi ó Hallelujah. yìí hallelujah. When he saw it, nígbà tó rí i. Abẹ́nìkan ìbíkúnlẹ̀ pa wá ni. Because when last has he kneel down for the husband? were you sent to me to come and kill me? torí ìgbà wo lo ti kúnlẹ̀ fún mi kẹ́yìn? And by the time the husband approached the table, nígbà tí ọkọ sì dórí tábìlì. mistakenly he saw flies inside the tea.
bẹ́ẹ̀ ni ó wá rí eṣinṣin nínú tíì and he carried the whole cup. Have you we? ó sì gbé gbogbo tíì ó sì dá lórí ìyàwó That's rẹ̀. their life now. They are used to it. bí ayé wọn ṣe rí tẹ́lẹ̀ nìyẹn He kò baptized jọ wọ́n the lójú. wife with tea, Lipton tea. bẹ́ẹ̀ ni ó da tíì léyàwó rẹ̀ lórí. So he was expecting the woman to react as before. òun náà ti gbáradì wípé obìnrin yìí náà yóò faraya bí ó ti máa ń ṣe Because tẹ́lẹ̀ he knew her lifetime. torí pé ó mọ ìgbé ayé rẹ̀ ni. Immediately he saw this. lẹ́yìn tí bó ṣe rí He said èyí that I'm very sorry. bẹ́ẹ̀ ló sáré kúnlẹ̀ pé ọkọ mi ẹ má bínú I don't know when the thing maybe when I'm cooking. mi ò I'm mọ sorry. bí èsì ṣiṣẹ́ I'll go and wọnú prepare ẹ another bóyá one. gbà tí mò ń ṣe ni ẹ jẹ́ kí n sáré lọ ṣèmí wá. The husband was looking at the woman. ọkọ wa dúró wá ń wò ó Is it my wife? ṣé ìyàwó mi náà nìyí Is it genuine? ṣé tòótọ́ ni nǹkan tí mò ń rí yìí Am I smelling correctly? ṣé mo rí nǹkan tí mò ń rí dáadáa Is ṣá it a man made? ṣé ti tòótọ́ ni àbí ènìyàn kan ló fi síbẹ̀. And he quickly go and make another one. Say, Daddy, I brought the tea. I'm sorry, sir. bẹ́ẹ̀ ló No, sáré no. lọ ṣèmí No, wá I'm pé sorry. dájì mo ti ṣe tíì náà ní òní sá ẹ má bínú sá Brethren, ẹ̀yin ara the husband could not drink the tea ọkọ ò mọ̀lé mu tíì yìí because she has overwhelmed with this sweet sap of Jesus. nítorí pé òórùn dídùn Kristi tó ti ara ìyàwó rẹ̀ wá yìí ó ti bò ó mọ́lẹ̀. Yadamola, come. My wife please come. Hope your head is okay. ṣé Are you normal? sórí ẹ pé ṣé kò sí nǹkan tó ṣe ẹ́ I'm normal. I'm normal. kò sí nǹkan tó ṣe Are mí you sure? ṣó dá ẹ lójú Are you the one? ṣé ìwọ náà ní. It is no longer I kì í that ṣe mi kì í liveth, ṣe mi ni mò ń gbé mọ́ o but Christ liveth in me. ṣùgbọ́n Jésù ti ń gbé nínú mi. It is no Kì í ṣe longer I that ni mò ń gbé liveth, Ṣùgbọ́n but Jésù Christ that liveth nínú in me. mi. In me. In me. nínú mi. In me. Nínú mi. Hallelujah. Jesus is alive in me. Jésù wà láàyè nínú mi. It is no. Hallelujah. But Christ. ṣùgbọ́n Jésù My dear, ẹ̀yin ara mi. Ìyá Dàmọ́lá ti kú. ìyá Dàmọ́lá is dead. Hallelujah. hallelujah. That is a brand new war. I don't know how it happened, though. mi ò mọ̀ bó ṣe ṣẹlẹ̀ o. I don't have stamina again to fight. mi ò kàn ní agbára mọ́ láti jà ní. Brethren, ẹ̀yin ara. Christ-like life, it is not a struggle life. àníṣe ìgbé ayé Kristi kì í ṣe ìgbé ayé ìlàkàkà. Hallelujah. hallelujah. Have you ever seen a dead man that's still fornicating? ǹjẹ́ a rí ẹni tó ti kú báyìí tó tún wá ń ṣe àgbèrè? Have you ever seen a dead man and he's still keeping malice? ǹjẹ́ a rí ẹni tó ti kú tó tún wá ń yan òdì bí? Ọ̀pọ̀ wa àti ikú àkàndàkú ni. So many of us we are not yet dead, we are only fainting. Hallelujah. hallelujah. And such life irú ayé bẹ́ẹ̀ cannot amount to anything in life. kò lè jámọ́ nǹkan kan ní inú ayé yìí. Brethren, ẹ̀yin ará. this was the secret of the exploit of Apostle Paul. àníṣe bíbélì yìí ń sọ nípa iṣẹ́ ìlápa Apostle Paul. I'm rounding up now. Book of 1 Thessalonians chapter 2 verse 10. ìwé Tẹsalóníà kínní Chapter 2 verse 10. orí kejì ẹsẹ̀ ìkẹwàá. Chapter 2. Hallelujah. orí kejì. Look at Apostle Paul here. ẹ wo Apostle Paul níbí. He said, ó wí pé ye are witnesses. Praise the Lord. hallelujah. Ye are witnesses. ẹlẹ́rìí ni ẹ̀yin And God, àti Ọlọ́run how holily and justly and unblameably we behave ourselves among you that believe. bí àwa ti jẹ́ aláìṣòótọ́ àti aláìjámọ́ nǹkankan ní iwájú àwọn náà tí ó gbàgbọ́. If I make you directly. How holily, even in your holy world. How righteously, even in your righteous world. How he live uncorrupted life, ẹ̀yin even sì in your ẹ̀yin sì corrupt ní world. ẹlẹ́rìí àti Ọlọ́run pẹ̀lú bí àwa ti wà láàrin yín bí àwa ti wà láàrin ẹ̀yin tí ó gbàgbọ́ ní mímọ́ ìwà àti ní òdodo àti ní àìlẹ́gàn. Mommy, can you say these things? How many of us can say these things? èèyàn mélòó nínú wa ló lè sọ èyí? May God help us in Jesus' kí name. Ọlọ́run kó ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. This year meeting must mark a turning point in your life. àníṣe
ọdún yìí ìwàásù àkórí ìwàásù ti ọdún yìí ó gbọ́dọ̀ ní ìyípadà kan nínú ayé rẹ̀. The secret of releasing this sabbath is to die. àníṣe àṣírí àti lè tú òórùn dídùn yìí jáde òun ni láti kú. Hallelujah. hallelujah. Paul said, I die daily. Paul wípé èmi ń kú lójoojúmọ́. Romans chapter 7, ìwé róòmù orí keje chapter 6. orí kẹfà. Look at from verse 3. ẹ jẹ́ ká wọ̀ láti ẹsẹ̀ kẹfà. Romans chapter 6. ìwé róòmù orí kẹfà. Know ye not that so many of us as were baptized unto Jesus Christ were baptized unto his death? tàbí ẹ̀yin kò mọ̀ pé gbogbo wa tí a ti baptist sínú Jésù tí a ti baptist sínú Kristi Jésù a ti baptist wá sí inú ikú rẹ̀. If you claimed tí a bá claim tí a bá pè bẹ́ẹ̀. that you have been baptized into the righteousness of Jesus. pé a ti baptist wá sínú òdodo Kristi. If you said tí o bá wí you pé have been baptized into the life of Jesus, pé a ti baptist wá sínú ìgbé ayé Kristi. then you must baptize into his death. bẹ́ẹ̀ náà ni a gbọ́dọ̀ ṣe baptist rẹ sínú ikú Where rẹ̀. the real life will release níbi tí to ó have felt life for Christ. níbi tí ó ti máa tú òórùn ìdídùn Kristi jáde. Verse 4. ẹsẹ̀ kẹrin. Therefore, we are buried with him by baptism unto death, that like as Christ was raised up from the dead by the glory of the Father, even so, we also, we should do what? We should walk where? In the newness of life. ǹjẹ́ bí a ti baptise sínú ikú ìsìn wa pẹ̀lú pọ̀ pẹ̀lú rẹ̀ pé gẹ́gẹ́ bí Kristi ti jí dìde kúrò ní inú òkú Okay. nípa ògo baba bẹ́ẹ̀ ni kí àwa pẹ̀lú kí a máa rìn ní ọ̀tún ìwà. Hallelujah. hallelujah. Brethren, this is what will convince people. ẹ̀yin ará ohun tí ó mú dá àwọn ènìyàn lójú nìyí. This new life here is the savour, is the sweet psalm of Jesus Christ. ìgbé ayé ọ̀tún ní tí à ń sọ nípa rẹ̀ òun náà ni òórùn dídùn náà. Go to verse 5. ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ karùn-ún. For if we have been planted together in the likeness of his death, we shall be also in the likeness of his resurrection. nítorí bí a bá ti so wá pọ̀ pẹ̀lú rẹ̀ nípa àfarawé ikú rẹ̀ a ó sì so wá pọ̀ pẹ̀lú 6. nípa àfarawé àjínde rẹ̀. Knowing this, nítorí àwa mọ èyí pé that our old man that used to release the rotten life, bad odor, is crucified with him, that the body of sin might be destroyed. That henceforth we should not serve sin. a kan ògbólógbò ọkùnrin wa mọ́ àgbélébù pẹ̀lú rẹ̀ kí a lè pa ara ẹ̀ṣẹ̀ run kí àwa má ṣe sin ẹ̀ṣẹ̀ mọ́. Verse 7. For he that is dead is free from sin. nítorí ẹni tí ó kú ó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Brethren, we are going to pray this ẹ̀yin morning. ará a lọ gbàdúrà. Olúwa ṣàánú ayé mi. God have mercy on my life. I can still live better life than this. mo sì lè gbé ìgbé ayé tó dára jù yìí lọ. Enough of coming to conference every year without transformation. Enough of coming to convention every year without any impact. ó tó gẹ́ kí n kàn máa jáwọ́ Jésù láìsí ìfihàn kankan fún un. Several times they will give you one bill. But ọ̀pọ̀ ìgbà ni wọ́n á fún ẹ ní àǹbì. abẹ́ bẹ́ẹ̀ ló kù sí. you go and hide it under your bed. Because you know you can't give to people. Your life it does not portray. torí Your pé o life, mọ̀ wípé o ò lè fún àwọn ènìyàn nítorí pé ayé ìwọ tìkára rẹ ò fi Kristi hàn. your life did not command following. nítorí pé ayé rẹ kò fi hàn kò fara gbà pé kí àwọn ènìyàn tẹ̀lé ọ wá sí ọ̀dọ̀ Kristi. And what now be the essence of being a Christian if your life cannot make impact? kí wá ní ìdí àti di Kristẹni nígbà tí ayé rẹ ò bá lápá. This morning, ní òwúrọ̀ yìí you are here this morning. ó wà níbí You know you have not even born again. ó mọ̀ pé ò tiẹ̀ tí ìdàtú bí. You know ìwọ náà mọ̀ we are dressed like us, come to where, but the life is not there. ìwọ náà wọṣọ ó wá sí ṣọ́ọ̀ṣì ṣùgbọ́n ìgbé ayé yẹn ò sí níbẹ̀. How long will you continue like this? ìgbà wo ni wàá fi ṣerú eléyìí dà. A lady told me, arábìnrin kan sọ fún mi say, Pastor, pé pásítọ̀ I told God, mo sọ fún Ọlọ́run if I should commit abortion once, God should kill me. tí n bá tún ṣẹ́yún kó pa mí. Even if I try to commit abortion, one. tí mo bá lè ṣẹ́yún ẹ̀kan péré báyìí kọ́lọ́run kó pa Even mí. if I make attempt to let me go with it. tí mo bá tiẹ̀
gbé ìgbésẹ̀ pé mo fẹ́ ṣe lásán kí n kú pẹ̀lú ẹ̀. She was so determined. Ó ti pinnu tán pátápátá. She desperate. She was so desperate. Àníṣe ó ti pinnu tán pátápátá. Say, but sir, today Ṣùgbọ́n lónìí I have committed abortion 5 times. mo ti ṣẹ́yún lẹ́ẹ̀márùn-ún. I didn't read it. Kì í She ṣe pé mo was kà á. confessing to me one Ó to one. dúró níwájú mi lójúkorojú báyìí, ó ń jẹ́wọ́ ẹ̀ fún mi ni. Why is it that he could not fulfill his determination? Kí ló dé tó jẹ́ pé ìpinnu tó ṣe yẹn kò lè múṣẹ? Bible says, Bíbélì wípé as many as received him, to then give you power pé iye àwọn tí ó gbà àwọn ni la fi agbára fún to overcome. láti borí. Mommy, if you don't receive him, Tó o bá gbà á, you continue confessing and confessing and confessing. wàá kàn máa jẹ́wọ́, wàá máa jẹ́wọ́, wàá máa jẹ́wọ́ bẹ́ẹ̀ náà And ni lójú. somebody said, Bí gẹ́gẹ́ bí ènìyàn kan ti wí pé say, confession without confession end up in condemnation. gẹ́gẹ́ bí èèyàn kan ti sọ pé ìjẹ́wọ́ láìsí ìyípadà ó máa ń parí sínú ìparun ni. Shall we pray? Ẹ jẹ́ kí a gbàdúrà. I want to be on your feet this morning. Dúró lórí ẹsẹ̀ rẹ ní òwúrọ̀ yìí. Kai, what a wonderful message. Ẹ wo ìwàásù tí ó Sweet dára báyìí. savor of Christ. Òórùn dídùn ti Kristi. This is a timely message. Àníṣe ìwàásù àkókò nìyí. We have many churches all over, A ní àwọn chọ́ọ̀chì tó pọ̀ káàkiri. but there is no impact. Ṣùgbọ́n kò sí ìlapa kankan. Why? Kí nìdí? There is no sweet savor of Christ. Kò sí òórùn dídùn Kristi. Those that carry the message don't carry life. Àwọn tó ń gbé tó ní ìwàásù yìí wọn kò sí ìgbé ayé láti báàkì rẹ̀ up. There is no dead church anywhere. Kò sí chọ́ọ̀chì tó ti dòkú níbì kankan. When you bring a man that have life on a dead church, there will be a resurrection. Nígbà tó bá mú ènìyàn tó ti di òkú wọ sí inú ìjọ tó ti di òkú, ìgbé ayé á di àyè. I want to close your eyes tonight. Mo fẹ́ This kí o di morning. ojú rẹ ní àṣà ní Say, Lord òwúrọ̀ Jesus. yìí. Pé Jésù Olúwa. First, thank God for this morning. I want to first thank God this Mo morning. fẹ́ kó kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òwúrọ̀ yìí. I don't know whether you have been taught, but I personally, as I'm giving, I am receiving. Mi ò mọ̀ bóyá Ọlọ́run ti fọwọ́ kàn ṣùgbọ́n gẹ́gẹ́ bí èmi gangan ṣe wà. Lord, I thank you for this morning. Pé Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún òwúrọ̀ yìí. Thank you for what you have released into Mo my dúpẹ́ spirit. lọ́wọ́ rẹ fún ohun tí o ti túkalẹ̀ sí inú Thank ẹ̀mí you for the mi. revelation of Jesus this morning. Mo dúpẹ́ fún ìfihàn Jésù ní òwúrọ̀ Thank you for yìí. the power of the cross this Mo morning. dúpẹ́ fún agbára àgbélébù ní òwúrọ̀ yìí. Thank you because I will not live here the same. Mo dúpẹ́ nítorí pé mi ò ní fi bí sílẹ̀ kí n tún wà bákan náà Father, mọ́. you do everything you can. Bàbá wa ṣe ohun gbogbo tó o lè ṣe Baba, in my life this morning, nínú ayé mi ní òwúrọ̀ so yìí. that this year program will not be in vain in my life. Kí ètò ọdún yìí kó má já sásán lórí ayé mi. Open your mouth and say, begin to time, begin to pray, begin to worship now. Lẹ́nu rẹ kí o Begin to sọ appreciate God this morning. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní Father, I òwúrọ̀ say yìí. thank you, Jesus. Sọ fún pé Jésù ò ṣe. Daddy, I give you all the glory. I give you all the honor. I appreciate you. Thank you, Jesus. Thank you, Father. Thank you, Lord Jesus. Thank you for what you have shared to my spirit this morning. Oh, thank you, Father. We bless you, Lord. In Jesus' name, we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. Lord, Olúwa, you're going to pray to God this morning. a lọ gbàdúrà sí Olúwa ní òwúrọ̀. Father, Bàbá, Father, bàbá, every Adamic nature that is hindering the flow of your servant out of my life, let it die, let it die, let it die. Pray in the mighty name of gbogbo Jesus. ipá ẹran ara tó ń dá ìrònú nínú Jésù dúró. Olúwa jẹ́ kí wọ́n kú ní òwúrọ̀ yìí. Every Adamic nature, Gbogbo ipá ẹran ara, every self gbogbo ẹran ara, that is hindering èyí tó ń dá dúró, the flow àní ìsànjáde, of the servant of Christ òórùn dídùn Kristi to sinner sí ẹlẹ́ṣẹ̀ for their salvation, fún ìgbàlà wọn. let it die. Jẹ́ kó kú. I crushed them by the cross of Jesus. Àní mo dúró wọn jókòjókò pẹ̀lú Nasatole ọgbà poskoto àgbélébùú. santelaba. Sheketesketele setona. Apostle Paul said, Apostle Paul wípé I am crucified with Christ. a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi. Olúwa o, Lord, gbogbo ìgbésí ayé every life
tí ò jẹ́ kí n fi òórùn dùn Jésù hàn. That did not allow me to show forth the savour of Christ. Olúwa ní òwúrọ̀ yìí Lord Jesus, this pẹ̀lú morning, agbára tún bẹ́nu kú àti àjíǹde Jésù. by the power in the death and the resurrection of Olúwa Jesus, kàn máa gbélébú. Lord Jesus, I crucify them to the cross. Kàn máa gbélébú. I crucify them to the cross. Ìgbésí ayé àtijọ́. The old time, the old life, Ìgbésí ayé ìgbàanì. the old life, Ìgbésí ayé rárá. the life of flesh Tó ní mi ò ní jẹ́ eléso. that says I will not be fruitful. Tó láyé mi ò ní túmọ̀. That says I will not be fruitful. Tó ní ayé mi ò ní ní túmọ̀. That says my life will not have meaning. Tó ní mi ò ní mú èrè ìdí ìwásáyé mi ṣẹ. That I will not fulfill purpose. Tó ní mi ní jèrè ọkàn fún Jésù. That says I will not win soul for Christ. Àgbélébú o. Calvary. Yanjú ọ̀rọ̀ ayé mi láàárọ̀ yìí. Hallelujah. Hallelujah. Ragayakata. Lekeyeketeskete lesetona. Ragayakotona. Lesetole poskotona. Ó bẹ́ ṣe ń gbàdúrà. Abájọ táyé wo tí òfin tó fi káì. Jésù Lord Jesus. Olúwa wa. Je- You don't need to pray. You don't need to pray. O nílò láti gbàdúrà. Lord, I need your savour again. Olúwa, mo fẹ́ òórùn dídùn rẹ̀. Let's so that I can give it to people. Kí èmi náà lè fún àwọn ènìyàn. Except you have not come to the cross. Àyàfi tó o bá wá sí ibi àgbélébù. Hallelujah. Hallelujah. When you encounter Jesus, Nígbà tó bá bá Jésù pàdé, it was released into your spirit. àníṣe yóò fi sí inú ẹ̀mí rẹ. It was released into your spirit. A ti fi sí inú ẹ̀mí rẹ. Fully. Lọ́fẹ̀ẹ́, Ní ẹ̀kúnrẹ́rẹ́. ní ẹ̀kúnrẹ́rẹ́. Ṣùgbọ́n kan náà ni. But there Something is is one blocking but. the life of Jesus in your life. I think you have seen where we read. Paul said, ó ní tí Àti mo fẹ́ níbi tí ṣe, a kà. ó ní mi ò lè ṣe. Things I want to do, I see myself not doing them. I love God's law with all my heart. Mo fẹ́ Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn mi. But there is another law. Ṣùgbọ́n òfin kan wà, He hold me captive. èyí tí ó tì mí mú. And he forced me to do what is contrary to my mind. Àníṣe ó wá ń tì mí láti ṣe ohun tí kò yẹ kí n ṣe. Ẹ gbà lẹ́ẹ̀kan sí. You will pray that prayer once That again. was the agony of Saul. Àníṣe ìkórè Agony. Ìkérora àníṣe ìkérora. ìkórè Paul But nìyí. he cried to God. Bẹ́ẹ̀ ni ó ké pe Ọlọ́run. That's why his ministry was fruitful. Ìdí nìyí tí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ fi léso. And up to this morning, Mo ń sọ fún ọ ní òwúrọ̀ yìí. up to this morning, Títí di òwúrọ̀ yìí. we are still enjoying the ministry of Apostle Paul. Bẹ́ẹ̀ ni a sì ń gbádùn iṣẹ́ ìránṣẹ́ Apostle Paul. Please pray it again. Ẹ jọ̀ọ́ ẹ gbà á lẹ́ẹ̀kan sí. Father! Father! Deal with flesh in my life. Bá ìṣèjú nínú ayé mi. Let the cross of Jesus cross every Adamic nature of my life. Jẹ́ kí àgbélébù Jésù kí ó rún gbogbo ipá ẹran ara ní inú So ayé that mi. the life of Jesus, Kí ìgbé ayé Jésù, the savour of Jesus, òórùn dídùn Jésù can flow kí ó lè ṣàn jáde from my life láti inú ayé mi to my family, sí ìdílé mi to my sí neighbor, àwọn alábàágbé to mi all the perishing sí souls. gbogbo ọkàn tó ń ṣègbè. Are you praying? Are you Ṣé praying? Are you ń praying? gbàdúrà? Ṣé ń gbàdúrà? Lord Jesus. Ah! Lord Jesus. Shake Let it, the let's get power it, let's of get on the Calvary post. crush every power of flesh in my life. Let the cross of Calvary Olúwa sọ mí di òkú. every Arákùnrin ni à. flesh in my life. Ó ní òkú ni mí. Ah! Òkú ni ọ́. Ah! Laissez tous les postes. In the name of Jesus. Jẹ́ kí àgbélébù Jésù kó kó Lága gbogbo ya tó lé. ipá ẹran ara balẹ̀ nínú ayé mi. Zekete laissez tous les postes. Ó máa jáde nínú mi. Lagaya tous les postes que chante là-bas. Zekete laissez tous. Thank you, Father. In the name of Jesus. Lord Jesus, help me. Lord Jesus, Thank you, Jesus. use the cross of Calvary to crush In Jesus' name, we pray. ní orúkọ Jésù ni a gbàdúrà. You talk to God again. Ìgbà kẹta.
Father, as you are leaving this place, Olúwa bí a ti ń lọ tí a ó máa fi bí sílẹ̀. when the conference is concluding tomorrow, Nígbà tí a bá parí ètò yìí ní ọ̀la. Father, Bàbá, let everybody come across Jesus. Jẹ́ kí gbogbo ẹ̀ tó bá mi pàdé kó bá Jésù Kristi pàdé. let everybody that will come across me come in contact with Jesus. Father, as we are concluding this meeting tomorrow, Olúwa bí a ti máa parí ètò ìpàgọ́ yìí lọ́la. even from today, Láti ìsinsìnyí lọ. let every chronic sinners Jẹ́ kí gbogbo ẹlẹ́ṣẹ̀. find the answer to their life problem in my life. Jẹ́ kí wọ́n rí ìdáhùn sí ìṣòro ayé wọn ní So inú that they ayé can mi. say yes to Jesus. Jẹ́ kí wọ́n fi ayé wọn fún Jésù. Shall we pray in the mighty name of Ẹ jẹ́ Jesus ká Christ? gbàdúrà ní orúkọ Jésù. Lásàtólè postcode. Láti wákàtí Ṣèkété lọ, ṣèkété ṣètólúwa. gbogbo ẹlẹ́ṣẹ̀ That tí as ó I'm máa going. bá mi pàdé. Father, jẹ́ kí wọ́n rí ọ̀nà àbáyọ Mese tó sí lè post ìṣòro kó tó ayé ṣàjà wọn lọ́wọ́. nípa Kristi. As many Tí that ó will come máa across farahàn me, ní inú ayé mi. In the they will name smell of Jesus. They will smell the servant of Jesus. Kí wọ́n máa gbọ́ òórùn dídùn No Jésù. matter how chronic they are, Kò ní fi ṣe bí wọ́n ti burú tó. they won't be able to withstand the servant of Jesus in my life. Kí wọ́n máa lè dojúkọ òórùn Kristi nínú They ayé won't mi. be able to withstand Àní tí wọ́n máa lè dúró. the crucified life of Jesus in my life. Òórùn Jésù tí ó máa rùn jáde nínú ayé mi. Lásàtólè postcode. Ṣùgbọ́n kí wọ́n fi ayé wọn fún Kristi. Ṣèkété ṣèkété ṣètólè postcode. Olúwa ẹ ṣàánú ayé mi. Olúwa ẹ ṣàánú ayé mi. Olúwa ẹ ṣàánú ayé mi. Holy Spirit divine. Rasatole postcode. Thank you, Father. In Jesus' name, we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Please, the last scripture, Philippians chapter 4, verse 9. Ìwé Fílípì orí kẹrin ẹsẹ̀ ìkẹsàn-án. Look at the Apostle Paul talk. Ẹ jẹ́ ká wo bí Apostle Paul bó ti tó ń sọ̀rọ̀ níbẹ̀. Look at what he said. Ẹ jẹ́ kí a gbọ́ ohun tí ó sọ. When this crucified life was manifesting in his life, Nígbà tí ìgbé ayé tí a ti kàn mọ́ àgbélébùú yìí ń fi ara hàn nínú ayé rẹ̀. he could boldly stand before the congregation. Ó sọ pẹ̀lú ìgboyà níwájú àwọn ènìyàn. Those things which you have both learned and received and heard and seen in me, do. Hallelujah. Àwọn nǹkan wọn nì tí ẹ̀yin ti kọ, tí ẹ̀yin sì ti gbà, tí ẹ̀yin sì ti gbọ́, tí ẹ̀yin sì ti rí ní ọwọ́ mi, ẹ máa ṣe wọ́n. Hallelujah. And the God of peace shall be with you. Ọlọ́run àlàáfíà yóò sì wà pẹ̀lú yín. Brethren, this is testimony of a Christian. Ẹ̀yin ará ẹ̀rí ẹyẹ Kìrìsìtẹ́nì kan rèé. Pray last prayer point. Ẹgbẹ́ àkókò àdúrà yìí. Father, let this be my testimony. Olúwa jẹ́ kí èyí jẹ́ ẹ̀rí èmi náà. That I will be able to stand before people. Kí èmi náà lè dúró níwájú àwọn That ènìyàn. those things which you have both learned, Pé gbogbo ohun tí ẹ ti gbọ́. What you have tí ẹ ti gbọ́, received, tí ẹ ti gbà. what you have heard, Tí ẹ ti gbọ́. and seen in Tí ẹ me, sì rí ní inú. do. Shall we Ẹ pray máa in the ṣe mighty name of wọ́n. Jesus? Olúwa, let this be my testimony, oh Lord. Olúwa jẹ́ kí èyí jẹ́ ẹ̀rí èmi náà. Ah, Olúwa ẹ ṣàánú mi, Olúwa. That when people follow me, they will not go to hellfire. Tí àwọn ènìyàn bá tẹ̀lé mi kán má lọ sí ọ̀run àpáàdì. Hallelujah. When sinners follow me, they will finish their life in Jesus, in heaven. Kí tí àwọn ẹlẹ́ṣẹ̀ bá tẹ̀lé mi kí wọ́n lè parí ayé wọn sí ìjọba Ọlọ́run. Thank you, Father. We bless you. We give you all the glory. We magnify your holy name. Rasatole poskoto shantalaba. In Jesus' name, we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Before I pray this morning, Kí n tó gbàdúrà ní òwúrọ̀ yìí, you have prayed. ó ti gbàdúrà. But if you have not come to the cross, if you have not genuinely received Jesus, Tó o bá tí ì gba Jésù ní tòótọ́, you have nothing to offer than rottenness of your life. o ò ní nǹkan kan láti fún ni o bí o ṣe òórùn ìdìbàjẹ́ inú ayé ẹ. Everybody be on your feet. Gbogbo wa pátápátá ẹ jẹ́ ká wà lórí ẹsẹ̀ wa ní You ìdílé have been dúró. sitting down for more than 1 hour now. A ti ń jókòó ju wákàtí kan lọ báyìí. Everybody, Gbogbo wa pátápátá unless you are pregnant. àfi tó o bá lóyún o. You are here this morning. Everybody close your eyes. Gbogbo wa ẹ jẹ́ ká di ojú wa. 28 years ago, Ọdún méjìdínlọ́gbọ̀n sẹ́yìn.
This man Jesus encountered my life. Jésù tí a ń sọ nípa rẹ̀ yóò bá ayé mi pàdé. I did not seek for him, but he sought for me. Kì í ṣe pé mi ni ó wá mi rí. And to God be the glory today. Fún ògo Ọlọ́run lónìí. Here am I. Èmi nìyí oníwájú yín. I would have lived a wasted, a useless life. Ǹbá ti jẹ́ ìgbé ayé tó ṣòfò, ìgbé ayé tí ò nídìí kan. But Jesus is the reason for my living. Ṣùgbọ́n Jésù ní ìdí tí mo fi wà láàyè. I want me to pray for you this morning. Mo fẹ́ gbàdúrà fún wa ní òwúrọ̀ yìí. You know that you have not born again. Ó mọ̀ wípé ò tí ì di àtúnbí. You have not received Jesus in your life. Ò tí ì gba Jésù sínú ayé ẹ. But you want today to mark a turning point in your life. Ṣùgbọ́n o fẹ́ kí òní kí ó jẹ́ ìyí pàtàkì kan nínú ayé ẹ. Please forget about who you are. Jọ̀ọ́ gbàgbé nípa ẹni tí o jẹ́ o. Forget about the title you are given in the church. Gbàgbé nípa oyè tí o jẹ nínú ìjọ. What Jesus knows you for is the most important. Ohun tí Jésù mọ̀ tó pé o jẹ́ òun ló ṣe pàtàkì. You want me to pray for you this morning? Mo fẹ́ gbàdúrà fún ọ ní òwúrọ̀ yìí. You want to say yes to Jesus? Mo fẹ́ sọ pé bẹ́ẹ̀ ni sí Jésù. Please, can you raise up your right hand? I want to pray for Ẹ you. jọ̀ọ́ ẹ jẹ́ ká nawọ́ wa sókè. Mo fẹ́ gbàdúrà fún yín. Raise it above your head. Mama, Nawọ́ sókè dáadáa kọjá orí rẹ. Eléyìí kọjá ẹ̀sìn o. This one is more than a religion. You know you have not known Jesus. Ẹ pọ̀ ń bì gan, ẹ pọ̀ gan. O mọ̀ pé o tí ì Some mọ are feeling Jésù. ashamed. You are many here. You know mọ̀ pé o tí ì ní Jésù. If you have raised up your hand to Jesus, Tó o bá ti nawọ́ rẹ sókè sí please, Jésù. can you meet me here? I want to pray for you. Ẹ jọ̀ọ́ ẹ wá síwájú bí a fẹ́ gbàdúrà fún yín. Oh yeah. Where are the counselors? Ní Please kíákíá come to the kíákíá. front. Ẹ wá síwájú. Àwọn mi ò ní bọ́ àtà ojú ọmọ tiwọn. Wàhálà tí yín ni mọ̀ nìyẹn o. I don't need to bọ́ So, fọ́ọ̀sì. àwọn kan ò Mommy, fẹ́ God bless you. jáde. Is there anybody? Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ wọ́n sókè. Please. Mommy, Gbogbo àwa God tí bless a you. nawọ́ God sókè bless you. God bless you. pátápátá. God bless you. God bless you. Ẹ jáde Mommy, you are blessed. láì tíjú Jésù. Oh yeah, please. Oh yeah, come to the front. I want to pray for you. Ẹ wá síwájú, mo fẹ́ gbàdúrà fún yín. This is the greatest miracle that can happen to you in this program. Ó àníṣe iṣẹ́ ìyanu ńlá pàtàkì tó ṣẹlẹ̀ fún ọ sí ọ nínú I want ìtò to yìí count nìyí. 1 to 5. 1. Mo fẹ́ ka òǹkà Please. kíní sí ìkarùn-ún. Russia. Sáré wá síwájú tó bá mọ̀ pé o ti Two. wà lára àwọn tíwájú ení èjì. You are saying Jesus. Wàá máa sọ pé Jésù, Mo fi gbogbo rẹ̀ fún. I release all unto you, Pátápátá láìkù. all without remaining anything. Ìgbàgbọ́ mi rọ̀ mọ́. My faith cleave Ọba unto tá a bí you. sáyé. Lord Jesus that was Mi ò born to fẹ́ the world. ṣẹ̀sìn mọ́. I don't want to do religion any Ẹ̀sìn longer. tí ò gba ẹ̀ṣẹ̀, ó máa ń mú yàn ṣẹ̀sìn ni. Religion that does not take sin My away sister, from you know you have not born again. You better come out now. You don't know the last opportunity. This message is coming to you now. Ìwàásù ń jáde Is tán there wá anybody báyìí. here? God bless you, my brother. Anybody again? Àwọn tá a ti wá síwájú ẹ bọ́ lọ́rùn sọ̀rọ̀ kó Olúwa ṣàánú ayé mi. Èmi Musa Adégòkè. Olúwa mo jọ ayé mi fún ọ ní àárọ̀ yìí. Ó ti tó gẹ́, ó tó gẹ́. Baba, I submit my life at the cross. Jesus, take over my totality. Are you praying for yourself? Gbàdúrà Ẹ gbà fúnra rẹ. dáadáa. Where are the others? You are more than this. Àwọn yòókù dà, àwọn Thank tó you, náwó Father, jù we báyìí bless lọ, you. má tijú Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Ẹ sọ tẹ̀lé mi lẹ́yìn. Jésù Olúwa. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ tó fún mi láti gbọ́ ọ̀rọ̀ ìyè yìí. Olúwa, mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ. Mo ti rí ara mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Mo béèrè fún ẹ̀jẹ̀ rẹ láti wẹ ẹ̀ṣẹ̀ mi mọ́. Láti òní lọ, mo gbàgbọ́ nínú ọkàn mi pé o kú nítorí ẹ̀ṣẹ̀ mi. A sì jí ọ dìde sí ìdáláre mi. Mo gbà ọ́ sínú ayé mi ní ọ̀sán yìí pé èmi Musa Adégòkè, ṣé Musa ló ń jẹ́ orúkọ tẹ́lẹ̀ kọ́dá o. Mo gba Jésù sí ọkàn sínú ayé mi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. Mo sì fi ẹ̀jẹ̀ Jésù mo fi ṣe ìdìdí ìjẹ́wọ́ ìgbàlà mi. Mi ní padà sínú ayé mọ́. Fi ọwọ́ ọ̀tún òdodo rẹ dìmúmú dé òpin níbi tá ò ti ní péyà mọ́, níbi tí màá ti gbọ́ káàbọ̀ ọmọdé rẹ láti òní lọ àti ti láéláé. Àmín.